Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gẹ́gẹ́ bí àkókò tí a bá wà. Déètì ní ní November 7, 2025. 7 November 2025 òun ni déètì ní. Ẹ jẹ́ bá wa share ètò yìí kó lè lọ káàkiri ká wá farabalẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ tí màmá bá wa sọ ní èdè òyìnbó lénìí. Kẹ́dẹ̀ má gbàgbé pé lénìí èpèdè wà níbí fún Ṣinkó Chinese tó nílùú tiẹ̀ tó jà fún sovereignty tiẹ̀ tó wá gbèjà àwọn tí kò kì í ṣèlú. So ẹ má jẹ́ àgbàgbé gbogbo á ní láti pè lénìí bàbá àti ìyá wa. Kàdé má gbàgbé copy and paste ṣe ń ọmọ Yorùbá ni mí 1-7. Ọkàn gan bí tí màmá mi dúpọ̀ ní ti Abíọ́lá fẹ́ Elédùmarè àmàdáre wa síbẹ̀. Ìran mi ẹ jẹ́ a fi ìkàlẹ̀ sí ọ̀rọ̀ pọ̀ lénìí ní orí ọ̀rọ̀ tí màmá bá wa sọ ní àná. Wọ́n ti sọ sí èdè òyìnbó so kí gbogbo á fi ara balẹ̀ kí sí báwo ló ṣe yé wa sí ní àwọn ọ̀rọ̀ màmá wa alálùbáríkà màmá ìrọ̀rùn ló bá dé òun la máa pè sí ní kí n gbọ́ àwọn nǹkan tí wọ́n tó ń bá wa sọ ní èdè òyìnbó náà. Ṣùgbọ́n ká tó lọ ẹ jẹ́ ká gbọ́ àwọn ọ̀rọ̀ yìí náà. Déètì nílẹ̀ kan sí ni November 7, 2025. 7 November 2025. Ẹ jẹ́ ká pín ètò ó ti júṣe fún wa ná bàbá àti ìyá wa. Olúwa ó máa ṣeun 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 ṣeun. Ṣeun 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 ṣeun. Àní Olúwa ó máa ṣeun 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 ṣeun. Ìrọ̀gà ẹ̀gbọ́n Olúwa ti dé àtẹ̀tẹ̀ paramọ́. Modupe onitiri Abíọ́lá ti dé àtẹ̀tẹ̀ paramọ́. Ani mo àti dé àtẹ̀tẹ̀ paramọ́. Ire tokoto. Odide pẹ̀lú ìdúró fún ọmọ aláre. Olúwa ó ti dé. Modupe onitiri Abíọ́lá ti dé. Ojika Olúwa ó máa ti dé. Mo wá ti dé. Ẹ jẹ́ kí ọ̀pá ọ̀pọ̀ lórí bílíǹtì Elédùmarè fìràn. Modupe onitiri Abíọ́lá sí àwọn ìwọ̀n aládé. Kí á kúrò lóko ìlú. Elédùmarè ti dé. Ode pẹ̀lú Modupe onitiri Abíọ́lá sí wa. Kí ni yóò Democratic Republic of the Yorùbá. Ọmọ aládé kí ẹ máa yọ̀. Kúrò lóko ẹrú. Mama jẹ́ kí foundation mẹ́lẹ́kẹ̀ tàbí wo láti ọ̀dọ̀ Elédùmarè tó lé. Ọmọ ọ̀làdé àti gbọ́mọ inú àpò. Ẹ̀rọ tó ti ṣe lẹ́gẹ̀lẹ́ tẹ̀tẹ̀tẹ̀lẹ́. Àmẹ́ká lè bíwó. Bíwó. Eléyìí kò lè bíwó. Ìwà Olúwa ṣe fọmọ aláàyè. Ìwà Olúwa ṣe. Olúwa aládé máa lọ nílẹ̀ lórí rẹ̀. Elédùmarè ọmọ aládé mọ yóò ní ilẹ̀. Àti kúrò lóko ẹrú. Àfijọ́ yìí ó bá wò. Àfìlú yìí ó bá wò. Àbàtọ́ ló mọ̀ dúpẹ́ òní tí Abíọ́lá fi kó wá kúrò lóko ẹrú. Àfijọ́ yìí ó bá wò. Nínú mọ̀ wàhálà ní kíkà ìbábà ògo.
Eledumare, show, show, show. Azolo matasi yoshe. Ope wa maro. Shem, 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 shem. Ani shem, shem, shem. Irokae choruatide ayatete parambo, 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 parambo. Modupe onitiri ayatete parambo. Animo atire ayatete parambo. Ote toge ote de pelu itura bono mo alane. Modupe onitiri abiolatide odiga oke ora omatide mo atide. Ezeki apawo kolo blueprint eledumare filo. Modupe onitiri abiola siawa omalane. Yakuro loko eru eledumare tide odepelu modupe onitiri abiola siwa. Kini una ho, ayuda ho, ayuda ho, ayuda ho. Eyota democratic Yoruba eya tete paramu. Omo alade ki emayo ati kulo loko. Ayoni eri Yoruba kuna wale ibe ayoni tilwa. Kurio walo emama jeki fu elegeta biwo. Láti ọ̀dọ̀ Elédùmarè kò lè. Ọmọ aládé àti kókó nínú oko ẹ̀rú lè tètè. A ò ní ṣe ìkàlẹ̀ ibi wo. Èlà yìí gbogbo bíwó bíwó. Èrè kò lè bíwó bíwó. Ó bíwó sí ẹwà o. Ẹwà o. Olúwa ṣe ìfọ̀nù aládé. Àgbáyé. Ẹwà o. Olúwa. Mayonire. Elédùmarè ọmọ aládé Mayonire. Mayonire. Àti kúrò lókèrú. Mayonire. Àti ìlú ìyọ̀bọ̀. Àti ìlú ìyọ̀bọ̀. Bí Abíọ́lá fífọ́ wá kúrò lókòmẹ́rù. Èyí ọmọ aládé ṣe káyé kò ti ṣe. Ọ̀gá wa máa rẹ̀ o. Ọ̀gá wa máa rẹ̀ o.
dúpẹ́. Democratic Republic of the Yorùbá wá ti dúpẹ́. Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gẹ́gẹ́ bí àkókò tá a bá wà lẹ́ẹ̀kan sí ẹ̀rù jẹ́ ká máa pètò yìí ká lè wá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí màmá bá wa sọ ní èdè òyìnbó sí fún bá olórí burúkú tí èpè yẹ fún lénìí Chinese kó tá a máa fún ní èpè tẹ́lẹ̀ mọ́pá máa pè wọlé lénìí bàbá àtìyá wa a máa pè wọlé lénìí Olúwa ò máa ṣán. a máa pè wọlé lénìí ni tá a bá ṣe gbọ́ ọ̀rọ̀ màmá wa a máa pè wọlé ká máa rẹ́dì sílẹ̀ láti pè ká kọ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba àdẹ́dà ṣẹ̀dá ọba ìkó àìṣe àdìbàjẹ́ ọba tó ní dédé gbà dédé àsìkò yìí tó yọ wá kúrò nínú ọ̀fìn ayé tó gbèjà wa jà tó gbọ̀rọ̀ wa rò ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba ìkó àìṣe àdìbàjẹ́ ọba tó lọ kọrin késekése kọrin ọba tí kò láláfiwé òbìrìkì ọba tí ń pọjọ́ kúdà àrírùn àlá ẹlẹ́bùrú ìkẹ́ ògbéni níjà kẹrù obo níjà ọlọ́run dédé gbà dédé àsìkò yìí ọlọ́run tó ti màmá wa mo dúpẹ́ olóòní tìrì abíọ́lá lẹ́yìn nítorí ìran wa ẹ ṣé o adúpẹ́ àyín lógo mẹ̀sáyà torí pé ààrùn ohun fáyọ̀ bí kò ṣe ọpẹ́ tá a bá wà látàárọ̀ títí di alẹ́ ká máa yìn ẹ́ lógo oore tó ṣe fúnran wa kò tó nǹkan kan elédùà ọba tó lọ kọrin késekése kọrin ọlọ́run dédé gbà dédé àsìkò yìí ẹ ṣé o àyín lógo oore tẹ ṣe fún wa fún gbígbà làtẹ gba ẹ̀mí wa là lọ́wọ́ àwọn amúnisìn lọ́wọ́ àwọn apanijayé tó pé tara wọn nìkan ni wọ́n mọ̀ ọlọ́run adúpẹ́ àyìn lógo tẹ gbà wá tó ẹ ó wáyọ̀ sólú ẹlẹ́gbùgbọ́ ẹ fẹ́yọ̀ sólú wa ẹ wá tẹ̀ ń torí síwájú ẹ̀kẹ́ ìkó mọ̀ pọ̀ lọ́wọ́ àwa ní ní ọrẹ àtàgùtàn pápá rẹ̀ ẹ lọ sẹ́nu nẹ̀rẹ́tẹ̀ tí ọpẹ́ àtàgbàlá ẹ̀ tí ẹ̀ ń tì yìn ẹ máa dúpẹ́ fún torí olúwa pọ̀ ní oore àánú rẹ̀ kò ní pẹ̀kun àtòtítọ́ rẹ̀ láti ràn dènà adúpẹ́ ọlọ́run o ọlọ́run ayọ̀ wa adúpẹ́ àyìn lógo pé ìgbẹ́kẹ̀lé ni asán ṣègbẹ́kẹ̀lé ayé ẹ ti bàjẹ́ ni adúpẹ́ arántí ẹ dá wa ẹ̀yin lẹ mọ̀ wá ẹ̀yin lẹ fẹ̀mí yè sínú wa ìgbà má ṣe pé ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ní kí ni Democratic Republic of Yorùbá kí la bá máa wí nísinsìnyí ìgbà má ṣe pé olúwa tí ó ti wà ní ti wa ni nígbà tí àwọn olórí burúkú ṣinkó Chinese tí ò ní sọ People Republic àbí kí ló ń pè ṣinkó Chinese ìbá máa ṣe pé ó ti wà pẹ̀lú wa ní àṣepọ̀ ló wà nínú jíìn tó ń ti illusion scam kan Nàìjíríà lẹ́yìn ìwọ́dẹ̀ náà dẹ̀ jà fún sovereignty tiẹ̀ ìwọ náà ní oní ṣé èdè wo ló ń sọ nílùú ẹ ṣínkó èdè wo ló ń sọ nílùú ẹ Chinese èdè wo ló ń sọ àwọn olókàntú ẹ níbi tó wà yìí nígbà tó ń kọ̀ntú ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá lẹ̀ lójú tán ó wá tàpá sí àwọn tó lẹ̀ lójú ọlọ́run adúpẹ́ o nígbà náà ni wọn bá ti gbé wa mi o ṣùgbọ́n ọlọ́run kò gbà fún wọn o ìbínú wọn omi wọn bá ti run wọn bọ̀ ṣùgbọ́n ọlọ́run kò fi wá lé wọn lọ́wọ́ o ọlọ́run ọba tó pọ̀ nípa ti agbára ìsọ omi ìbá bo ọkàn wọn mọ́lẹ̀ nígbà ní ìgbéraga omi ìbá bo ọkàn wa olùbùkún ni olúwa tí ó fi wá lọ́kàn balẹ̀ tó gbà lọ́wọ́ wọn ọ̀tá tí ò fi kí wọ́n rí wa mú olùbùkún ni adẹ́dàá àṣẹ̀dá Elédùmarè tó ṣàánú fún wa tó ọ̀tá ilé ọ̀tá òde adúpẹ́ ẹlẹ́dàá wa ọkàn wa ń yọ̀ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ okùn ti já àwa ti bọ́ ìjọba ti Democratic Republic wa ti bọ́ ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ olúwa tó dá ọ̀run ayé ìrànlọ́wọ́ wa ń bẹ lórí orúkọ olúwa tó dá ọ̀run ayé ẹlẹ́dàá adúpẹ́ o lórí gbogbo ìpínlẹ̀ wa adúpẹ́ o pé ààbò yìí ti ń dájú lórí wa o lórí gbogbo ìmọ̀ adúpẹ́ pé ó ti bá wa fi gbogbo ìmọ̀ Chinese àṣírí ẹ̀ kò tún ní kékeré o adúpẹ́ torí pé gbogbo ìlú pátápátá ló máa dìde sí Chinese adúpẹ́ ẹlẹ́dàá wa torí pé a mọ̀ pé gbogbo ìlú pátápátá ló máa dìde sí gbogbo àwọn tí ò tí ì rí tọ́rọ̀ náà ò tí ì yẹ pé ó lè ní bó ń jalè kiri adẹ́dàá ṣẹ̀dá áńgẹ́lì tí ò pòun náà run ẹlẹ́dàá bá wa gbé dìde sí o torí orí ìlú ibi tí ò ń ṣèlú ló ń sọpọ́tì torí àti máa jí gbogbo resources wọ́n rí ẹ bó ṣe ń fi tó máa wá lóru tẹ máa lọ kó resources wa ẹ máa wá lóru lọ kó resources wa kò tún ní sunwọ̀n fún ẹ mọ́ o gbogbo
ọ̀rọ̀ àṣẹ tí màmá sọ sí ẹ lórí lánàá ó ti wá sí ìmúṣẹ o, ìlú ò tún gbérí mọ́ o, nítorí pé o sọ̀pọ́tì ìlú tẹ́ pé kò sí oúnjẹ, kò sí, wọn kì í ṣe ìlú, wọ́n da ìlú onílùú pọ̀, wọ́n fi ṣàrẹ jí, tó fi fa ikú, tó fi fa àrùn, tó fi fa àdánù, tó fi yọ gáàsì àwọn lọ́gáǹsì. Àṣẹwọ̀n náà ló wà nínú àwọn tó tún yọ gáàsì, a tún máa fi fídíò kan wọ̀n wá. Olórí burúkú Chinese tí ò ní sunwọ̀n fún ẹ. Old Empire Ìjẹ̀bà ní Ìbàdàn, Ìrágbìjí, Òròlé, Ìkẹrẹ, Olúmọ, Abẹ́òkúta, Ìdànrè, Oǹdó, Èkó, Ìkẹjà. A fi lé yín lọ́wọ́ ẹlẹ́dàá. Gbogbo ẹnikẹ́ni tó tún dàbí Chinese àti Chinese tó bá tún wá nǹkan wa lórí ilẹ̀ wa, Ọlọ́run ò má jọ délé mọ́. Wọ́n ti mọ̀ ọ́ ṣe, wọn ní mọ̀ ọ́ ṣe mọ́ o. Chinese ò tún mọ̀ ọ́ ṣe mọ́ láyé àti láyé, ò tún mọ̀ ọ́ ṣe mọ́. Ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa polúkúmuṣu àtàwọn ọmọ ẹ̀. Gbogbo tẹ bá ń ṣe bẹ̀rẹ̀ sí máa dàrú abájọ. Sọ ma ní pé tọ́ ilẹ̀ ń tà, gbogbo ìlú onílùú lẹ ti ní ṣọ́ọ̀bù, lẹ ti gba yàrá sí. Lẹ máa yá wọn lówó, owó tẹ fi yá wọn, ó ní nǹkan tẹ fi ń ṣe. Ẹ fi máa kó, tó bá ti rówó sọ fún yín, ẹ gbẹ́sẹ̀ lé airport, ẹ gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan ní wọn. Àṣírí ò ní tú níwọ̀n báyìí o, ó máa tú ṣiṣẹ́ gbogbo ayé, ó máa dẹ̀yìn kó ẹ Chinese. Ayé àti ọ̀run àdàbí tó bá jẹ́ pé o ò lọ máa lọ kó resources wa, tó wá lọ fún àwọn tí ó yẹ kó tó encroach lórí ilẹ̀ wa, tó yẹ kó kúrò ńbẹ̀, tó lọ fún wọn lọ́kàn balẹ̀. Ọkàn yóò tún balẹ̀ mọ́. Chinese tí ń kó ọkàn ò tún balẹ̀ mọ́ lágbára dẹ́dà ṣẹ̀dá awímáyẹ̀wọ̀n asọ̀rọ̀ máa tà sé ògbénu ọmọ ènìyàn fọwọ́ wọn bá ògo. Agbára ìgbéga ìwọ lóní, agbára ìdáláre ìwọ lóní, agbára ìtẹ̀tọ́mọ́lẹ̀ Ọlọ́run lénìí. Àní tí kó dọwọ́ ẹlẹ́dà Olú Ọlọ́run mi, ẹ bá wa ibi àdánù tó ṣẹlẹ̀ nílùú tó sọ pé òun sọ̀pọ́ọ̀tì kó bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ Chinese, kó bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ o, kí Chinese kó má ní ìsinmi mọ́ tọmọtọmọ. Gbogbo ibi tó ṣẹlẹ̀ tí ò sóúnjẹ, tí ò sí fọkànbalẹ̀, tí wọ́n tún sáìnà ọ́gáǹsì àwọn èèyàn, ṣé pọ̀ náà wà níbẹ̀? Tíṣẹ́ bomi mu, tíṣẹ́ bọ́ọ̀lù ṣe, tíṣẹ́ pọ̀ ńbẹ̀ lóríṣiríṣi. Táwọn èèyàn tó fẹ́ bímọ tó jẹ́ pé wọ́n torí 500 tó ní kọ́ lọ mú wá, wọ́n ti bẹ̀gbẹ́ mi. Ìwọ́n dẹ̀ sọ pé káwọn ọmọ ẹ máa bímọ ní 22, kọ́ máa bímọ ní 20. Ayé yìí tí wọ́n máa bẹ̀rẹ̀ sí máa polúkúmuṣu gbogbo ibi tó rò. Tó nígbà táwọn àti kúrò nínú ìlú scam kọ́ Nàìjíríà tó wá nílùú yẹn ló sọ̀pọ́ọ̀tì. Láṣẹ tí ọba tó ní gbogbo ọjọ́ náà, Ọlọ́run wákàtí àti Ọlọ́run agbára nínú ogun ọ̀run. Mímọ́, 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 mímọ́. Ìràwọ̀ dídán tí òwúrọ̀. Bẹ̀rù Chinese máa ń jọba ẹyẹ àmì Elédùmarè ti jọba. Ó ti ṣègbé lẹ́nìí ṣínkó. Gbogbo ìmú ẹ ti dòfo lórúkọ lágbára ọba tó pọ̀ nípa ti agbára. O ò tún ní níláárí mọ́. Ìrandínú ẹ ṣínkó kò tún ní gbérí mọ́. Ṣé o kò ń ṣe tọ́ọ̀yì tó ń tà nìkan nìyẹn? Gbogbo resources tó ní resources ló ti dojúbọ̀, gbogbo ẹ̀ ló bọ̀. Ibi ọ̀dọ̀ tó sọ pé wọ́n ń jà láìpẹ́ yìí tí wọ́n lọ lé àwọn èèyàn kúrò ńbẹ̀, ìwọ ẹ ti sáré lọ síbẹ̀ sínú ẹ lọ kó resources ńbẹ̀. Àní gbogbo nǹkan tó ti kó lọ́dọ̀ wa, gbogbo nǹkan tó fi ṣe sí orí ilẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí máa gbiná ní láṣẹ tẹlẹ́dùn ọba òkè. Gbogbo nǹkan tó ti fèrú kó jọ ní gbogbo ìlú tó ti fèrú kó jọ tó àbí lọ gàgà lọ́dọ̀ ilẹ̀ Democratic Republic tó ti fi èrú kó jọ àṣẹ ò ní gbádùn ẹ̀ mọ́ láṣẹ tẹlẹ́dùn ọba òkè. O ò ní nísinmi mọ́, ìlú ò ní nísinmi mọ́, abí ò ní nísinmi, ayé ò ní nísinmi mọ́. Gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ mọ́ ìlú yìí, ìjì líle o, àrá ọ̀run ó bẹ̀rẹ̀ sí máa sọpá. Lọ́lá agbára tó lọ́n fi dá ọ̀run àti ayé, òun ló dá ọ̀run méje àti ilẹ̀ méje pẹ̀lú. Lọ́lá ọ̀run kìíní, ọ̀run kejì, ọ̀run kẹta, ọ̀run kẹrin, ọ̀run karùn-ún, ọ̀run keje, ilẹ̀ kìíní, ilẹ̀ kejì, ìkẹrin, karùn-ún, kẹfà, ìkeje. Lọ́lẹ̀ ṣẹ́ńtíkó àjálù ibi yóò bẹ̀rẹ̀ sí máa wọlé tó ẹ̀ wá torí pé jẹ́jẹ́ wa la jókòó. Jẹ́jẹ́ wa la jókòó wa tẹ́ ń pa àwọn èèyàn wa. Ṣé pé òun náà lọ́wọ́ nínú gbogbo àwọn iṣẹ́ ibi tí wọ́n ń ṣe? Ìwọ ni terrorist tẹ́ ń sponsor illusion scam kọ́ Nàìjíríà. Terrorist tó gbìn síbẹ̀, wọ́n máa padà wá bẹ̀rẹ̀ sí máa yọ̀wọ́ náà lẹ́nu ni láti ṣe lédè ọba òkè. Olórí burúkú. Bàbá à ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí olórí burúkú wọn yìí wọ́n ṣe pọ̀, wọ́n ti wà gá àkọlù ṣùgbọ́n olúwa ràn wọ́n lọ́wọ́.
Olúwa ń bẹ fún wa, torí náà láṣìírí fún wa lórí àwọn tó kórìíra wa. Ó dára láti gbẹ́kẹ̀lé Olúwa jù àti gbẹ́kẹ̀lé ènìyàn lọ. Ó dára láti gbẹ́kẹ̀lé Olúwa jù àti gbẹ́kẹ̀lé, torí pé àwa fi Elédùmarè, ọba àjíkí, ọba àjíkẹ̀, olórúkọ rẹpẹtẹ rẹpẹtẹ, ọ̀pá kíkọlẹ̀ ó kọ̀run, àárín ìrún àlá ẹlẹ́bùrúkẹ̀, ọba tí ń gbani lọ́wọ́ ogun, àtinilẹ́yìn kójú má ti ní, àárín ìrún àlá, ọlọ́run ìyanu, ògbéni níjà, kẹrù ògbéníjà, awí má yẹ̀wò, asọ̀rọ̀ má tàsé, ọlọ́run ìyanu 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 ẹnu. A ní láti wá àti ilẹ̀ṣẹ̀ ìlú tó bá tó kọ wá, tó bá sọ pé bí Chinese tó sọ pé òun support ìlú church camp college àgàgà lọ́dọ̀ títí wa yẹn, àwọn olórí burúkú tó encroach yẹn kó má ní lárí mọ́, kó máa jẹ́wọ́ bó ṣe tó agbára tó fi dá ọ̀run àtayé, kó máa fi wọ àwọn ọ̀tá ìdílé Yorùbá ti Democratic Republic Yorùbá adẹ́dá ṣẹ̀dá. Ẹ̀ ń tún ní gbérí mọ́ ìgbà olórí burúkú somebody. Irọ́ mi, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ màmá mi Dúpẹ́ Onítìrí Abíọ́lá tí mo tọrọ dárúkọ. Màmá mi, ayé kọ́ ló yàn yín, Èdùmàrè ló fi yín sípò. Agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Màmá mi, Gòláyátì wa, òun ní ṣínkọ́ àtàwọn tó bá tún wà tó pọ̀ ní support ìlú church camp college ibi tó ti sign on guns àwọn tó fi ń pa àwọn èèyàn. Àwọn ni Gòláyátì wa, David wa ó máa bẹ̀rẹ̀ sí máa run wọ́n ni. Láṣẹ ti Elédùà. Màmá mi, ẹ jókòó báyìí, ọ̀dọ̀ màmá Ṣọlá Mọ́lá. Màmá mi, ẹ jókòó báyìí, ọ̀dọ̀ màmá Ṣògómógó. Láṣẹ ti Elédùà ọba òkè. Ẹ dàgbà, ẹ dòwò, ẹ bẹ́ ṣe dàgbà sí lọ́dọ̀ màmá dàgbà sí. Divine blueprint màmá mi, divine blueprint tó ló wá gbé àlàkalẹ̀ yìí tó gbé fún yín, tẹ̀lé gbé fún wa, káyọ̀ wa kó lè ní ìtumọ̀. Màmá mi, ẹ bá wa fi sí bó ṣe yẹ kán fi sí. Ẹ fi sí báyìí tún jókòó báyìí máa rí ayọ̀ tẹ́ fẹ́ máa rí ìlẹ̀ máa rí. Láṣẹ ti Elédùmarè ọba òkè. Àmùrè tó lọ́wọ́ fìdí yá máa lágbára sí ni màmá mi. Ẹ jókòó báyìí ọ̀dọ̀ màmá Ṣọlá Mọ́lá, ọmọ máa Ṣògómógó. Láṣẹ ti Elédùà ọba òkè. Lágbára Ọlọ́run gbogbo oríkò wa, ọjọ́ tó lè dá ọba òkè tó ti dá táwọn ìṣojú máa oríkò, ọjọ́ ayọ̀ ni fún gbogbo àgbáyé. Gbogbo ẹnikẹ́ni tó bá fi ti ìdílé ìbá ti Democratic Republic bá ṣe, ìlú ẹ̀ máa wọlẹ̀ ní láti ti Elédùà ọba òkè. Màmá mi, oore ńlá lọ́run tó wọ́n yín gbà ṣe fún wa. Ibo ni ìrànwọ́ bá wà, ibo là bá máa dé sí báyìí nígbà tí olórí burúkú ṣì ń kó tó fáwọn tó ń pa àwọn èèyàn láyè tó wá ń wọnú ọ̀dọ̀ wa, òun lọ kó gbogbo nǹkan tó kó báyìí. Ọlọ́run Elédùmarè máa gbà lọ, kò ní gbà lọ́wọ́ ẹnìkan, ó máa run yín ìlú yín, èyí olórí burúkú yìí. Níjọ́ wo ni ìran mi wá sí ìlú yín kó wá máa yọ yín lẹ́nu? Gbogbo ẹni tẹ́ yọ wá lẹ́nu, ọ̀run máa yọ yín lẹ́nu. Èyí olórí burúkú àti gbogbo ẹni tẹ́ ẹ̀ push, àti wọ́n tó fi lọ́kàn balẹ̀, àti wọ́n tó ń fìyàn lọ́kàn balẹ̀, ẹ̀ tún ní jọ gbére lé ayé ṣe rere mọ́. Èyí olórí burúkú yìí. Màmá mi, ẹ ṣé o, Èdùmàrè bá dúró tì yín. Àmùrè tó lọ́wọ́ fìdí yá máa lágbára sí ni. Aṣọ yìí tó lọ́wọ́ fi wọ̀nyí á máa lágbára sí ni. Gèlè ẹyẹ tó lọ́wọ́ fi wọ̀nyí tó fi wé yín ó máa lágbára sí ni. Gbogbo àwọn ọ̀tá yín. Àní Chinese tún fọwọ́ kọ ilẹ̀ wa ni ọ̀rọ̀ ló máa dá o. Àbí olórí burúkú tẹjọ gbẹ́kẹ̀lé ayé lẹ tún fọwọ́ kọ ohun ìní wa. Òfò lẹ máa ṣe torí pé àwa ti dúró tó Elédùmarè. Torí pé ìran mi ti di alágbára. Gbogbo agbára tí àwọn olórí burúkú kòkòrò jẹ́wìjẹ́wì tó ti gbà, torí pé Ọlọ́run ti dá padà fún wa. Gbogbo ẹ̀yin olórí burúkú kòkòrò jìwìjìwì yìí, ọ̀run máa run yín ni. Iná súfúrù, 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 iná súfúrù. Ó máa fi lé ayé Chinese àti gbogbo àwọn tó ń gbẹ́kẹ̀lé ẹ̀, ó máa fi lé yín ṣègbùgbé. Ẹ̀yin olórí burúkú yìí. Àdàbí tó bá jẹ́ pé àwa lọ sí ìlú ẹ̀ Chinese káwọn máa wa góòdù mẹ́. Àdàbí tó bá jẹ́ pé àwa sí Chinese káwọn máa sign on guns àwọn èèyàn, kọ́ máa pa àwọn èèyàn, kọ́ máa rán terrorist sí ìlú onílùú. Àdàbí tó bá jẹ́ pé gbogbo òwò máa jí ní gbogbo nǹkan tá a ti ń sọ lórí ẹ̀ ò ní ṣiṣẹ́ lórí ẹ̀ tó lórí burúkú ni ẹ̀. Ó jáde síta ó bá sọ pé òun support ibi tí òun ṣèlú. Sọ́fìn títí ẹ náà máa polúkú musu, áńgẹ́lì apanirun máa yọ sí ẹ, ṣe ń kọ́. Olórí burúkú. Àwa ti bọ́ pátápátá, àti bọ́ ráúráú, àti bọ́ lọ́wọ́ amúnisìn. Ẹni tó bá tún fẹ́ gbé nǹkan tó lọ́wọ́ ti gbé kúrò láyé, tó bá tún fẹ́ gbé dìde, bó ṣe ń fi àkọ́bí ẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ló máa fàbí dọ́ ẹ̀ parí ẹ̀. Bó ṣe ń gbé báyìí,
gbogbo nǹkan tó bá ń gbé mo máa ṣubú lulẹ̀ ni gbogbo ìlú ẹ̀gọ́ náà ò ní níláárí ìlú ilẹ̀ mo pè ó máa bẹ̀rẹ̀ sí máa gbé àwọn ọmọ yín mì ni ìgò lórí burúkú yìí ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí máa gbé àwọn ọmọ yín mì ní tọmọtọmọ tayátayá lágbára Ọlọ́run bí ọmọ wálé ayé ó sinmi Ọlọ́run ló dá wa lọ sílé onílẹ̀ àṣojú kòkòrò cut your coat according to your size wọ́n ti fi kàn wá wọ́n tó mọ ẹni tó ń ṣe kó tó rí pé èèyàn lórí burúkú yìí wá tẹ sọ ayé yín di ayé mi tọ́lọ́ wá gbà padà fún wa ẹ wá ní okùn mi tẹ máa tọ̀ ọ̀run máa dé torí títí yín báyìí ẹ ní nísinmi mọ́ màmá mi ìdílé bàbá ti democratic wa mọ́ lóore adúpẹ́ lọ́wọ́ àmúbọ́lájẹ láwọlẹ̀ akẹ́rọ ọmọkùnrin bàbá ìdùnmọ́ bá a dó tì yín o ọjọ́ tẹ́lẹ́dọ̀ òbó òkè ti dá tẹ máa woríko ọjọ́ ayọ̀ ni o àtàwọn aṣojú tó kù wọ́n ní ẹ̀ lánàá fáwọn tó rékọjá lọ́wọ́ gidi gbà àjà mam bàbá ẹ ti wọbẹ̀ gbogbo àwọn ìta wa báyà máa wọ́n wọn àlérí bàbá gbogbo ohun ní apáta lẹ́lẹ́dọ̀ òbó òkè ti gbà fún yín pátápátá láì kúkọ́ torí gbà ẹni tó bá fi Olúwa ṣe gbẹ́kẹ̀lé kò sí nǹkan tó máa ṣe. ó ní àwọn tó dúró dolúwa a ó tún agbára wọn ṣe o a ó sáré kì yóò sì rẹ̀ wá a ó fi yẹn fò lọ bí ìjì a ó sún ààrẹ kí yóò mú wa torí pé àwọn Olúwa ṣègbẹ́kẹ̀lé wa torí náà ní búburú kan kì yóò súnmọ́dọ̀ wa bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ torí àwọn ó ti pàṣẹ fáwọn áńgẹ́lì láti máa pa wá mọ́ ṣùgbọ́n àdúpẹ́ lọ màmá wa nítorí olùrànlọ́wọ́ lẹ́jẹ̀ ìyá wa ìdùnmọ́ bá a dó tì yín o láṣẹ tẹ̀lé ìdọ̀bọ̀ òkè àní fi wọ́n ṣàwátì ní kíta àṣejọ bá wò rí ìkó àdúgbò lọ bàbá kìnnìún dúdú bàbá ìkàlẹ̀ ìdùnmọ́ bá a dó tì yín bàbá ẹ̀ níṣìjẹ́ níṣìlẹ̀ tẹ́ o àbọ̀ ọlọ́run á dájú lórí yín o nígbà táwọn àṣejọ bá wò rí kò àní fi ṣàwátì tọmọtọmọ bíbí Milky Babs ọdúnbíṣọlá mọmí tèmi àbọ̀ ọlọ́run á dájú lórí yín o àní fi ṣàwátì kíta àṣejọ bá wò rí kò láṣẹ tẹ̀lé ìdọ̀bọ̀ òkè o tọmọtọmọ tata yà o tọkọtọkọ láṣẹ tẹ̀lé ìdọ̀bọ̀ òkè o àdúgbò lùgbà tán àfọwọ́sọ àkàndùnmíra kò ní tọ́ńbẹ̀ àbùkù lómi ọ̀sà ọlẹ́dà ọ̀run ayé olùbùkún ọ̀run á máa pèsè fún yín o nígbà táwọn àjọyọ̀ burúkú àní fi ń ṣèwà ti tọmọtọmọ dáadáa tọkọtọkọ láṣẹ ti lédè òbúkẹ ẹ má jẹ àgbàgbé kọ́bí àpèsè tá à ń ṣe nínú ọmọ Yorùbá ní mí Elédùmarè máa darí wa sí ọ̀kan bí tí màmá mi dúpẹ́ oníṣẹ́ abẹ́lá fẹ́ o láṣẹ ti lédè òbúkẹ kò ní sú wa kò ní rẹ̀ wá o nígbà táwọn àjọyọ̀ burúkú àní bí nǹkan kékeré báyìí tó mí àti tó mí nínú gbogbo nǹkan tó ráǹdì tó súnmọ́ wa àní fi ṣàwátì o láti tẹ́lẹ̀ ìjọba òkè adúpẹ́ ló gbà á tá à ń kọ́bẹ̀ tá à ń ṣe gbogbo ọkọ̀nì akọ̀dò ní mọ́wọ́ wa o ojúrere Ọlọ́run á máa bá wa kalẹ̀ o nígbà táwọn aṣojú bá wọlé kan àní fi ń ṣàwátì tọmọtọmọ dáadáa lágbára Ọlọ́run àbọ̀ Ọlọ́run á dájú lórí yín o gbogbo ìjìnà Yorùbá ti democratic of Yorùbá àbọ̀ Ọlọ́run á dájú lórí wa o gbogbo òkè àbọ̀ Ọlọ́run á dájú lórí ọ̀rọ̀ òye tẹ́lẹ̀ ìjọba òkè gbọ́ màmá mi dúpẹ́ onítìrì abẹ́lá sọ sínú ayé wa káyé wa kó lè nítumọ̀ bó ṣe ń gbé tí ọ̀sùn kò ní gbà tó sí o gbogbo ibi tí a táwé níta ta gbogbo dé ní gbogbo orí ibikíbi tí ìdíjọ́ Yorùbá ti democratic Republic Yorùbá Ọlọ́run aláàánú jùlọ ní ọ̀bọ̀ òkè o ẹ má bínú network. ẹ má bínú network yẹn a máa lọ a máa bọ̀ àmọ́ máa change ẹ má bínú ẹ jẹ́ bá a pé tí kò ní sú wa kò ní rẹ̀ wá láṣẹ tí lédọ̀bọ̀ òkè agbọ́rọ̀ lọ́wọ́ túbọ̀ máa dì wá mú sí gbogbo àwọn tá wa máa wá àwọn ànírí wọn mọ́ láṣẹ tí lédọ̀bọ̀ òkè ọba tó pọ̀ nípa ti agbára tó dá wa sórí ilẹ̀ tiwa tó fún wa léde tiwa tó fún wa láṣà tiwa tá a lọ sí ilẹ̀ Chinese tó wáyé pé òun lọ ń yọ wá ọ̀run máa yọ lẹ́nu o bàbá àtìyàwó jẹ́ ká wá fi ara balẹ̀ ká wá gbọ́ ohùn wa nìyẹn láti ibẹ̀ lọ ká wá gbọ́ èdè ọ̀rọ̀ tí màmá bá wa sọ tí wọ́n ti sọ di òyìnbó fún wa ká lè tún fi sọ fún olórí burúkú ṣe ń kó yẹ pé èdè wo ló ń sọ lórí ilẹ̀ kò ní nísinmi o lọ́la àwọn abiyamọ tó kọ́kọ́ dé sórí ilẹ̀ democratic republic Yorùbá lọ́kùnrin lóbìnrin lọ́la àṣẹ tó jáde láti ọ̀dọ̀ Elédùmarè ọba àjíkẹ́ tó sọ sí ilẹ̀ wa tó fi ń sọ fún wàrà tí ó yí tẹkùn kebeku tẹyẹ kebe tó ọmọ ènìyàn fi ń fọn òbí ọmọ ènìyàn lọ́la agbára tó fi dá ọ̀run àti ayé Chinese ayé ẹ̀ tún bẹ̀rẹ̀ sí máa polúkú muṣu o ní rí bá ti ṣe ògbégbà o gbogbo ibi tó ṣe torí pé o support ibi ò ní tán lọ́dẹ̀dẹ̀ o torí pé o support ìlú tí wọ́n ti sọ ní tọ́pọ́ sáìn organs àwọn èèyàn organs àwọn titi ẹ̀ náà ọmọ máa sáìn ẹ̀ náà ni o àwọn titi ẹ̀ náà ní rójú ráyè gbogbo ibi tí wọ́n ṣe sí ìlú just camp Nàìjíríà tí wọ́n ṣe ìlú onílùú tó kó pọ̀ tó fi dá ibi síbẹ̀
tí ibi bẹ̀rẹ̀ sí máa àwọn tí ò yẹ kó tọ́jọ́ láti kú tó jẹ́ pé àwọn gangan lọ́tọ̀ ó ti ṣí lẹ́yà. Orúkọ ìdílé wa ga tàbí ìtàn ibi tí yóò borúkọ ìdílé wa tán jẹ́ nítorí ìtàn àwọn ọmọ Ísírẹ́lì ọjọ́sí ti ń túnra rẹ̀ kọ́ báyìí. Olèmí rẹ̀ fẹ́ tòsí sí apá àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ìran wọn tí wọ́n sì gbàgbọ́ nínú Ọlọ́run àti òjíṣẹ́ tó rán níṣẹ́ tí wọ́n sì ní ìyè ayérayé, tàbí àwọn tí wọ́n ṣe àtakò ìran wọn tí wọ́n kọ etí àwọn àtìṣe wọn fi hàn wípé ìparun Olódùmarè gan-an ni wọ́n fẹ́, ọjọ́ ìparun wọn sì ti súnmọ́lé. Nítorí ọwọ́ ìparun Olódùmarè ti sọ̀kalẹ̀ sórí wọn báyìí, wọn ò sì ní bọ́ ńbẹ̀ láṣẹ Ìdùmarè. Ṣé wá rí gbogbo ìwà ìkà àti ọ̀dájú tí wọ́n hù sí ìran Yorùbá pátá ni wọ́n máa kẹ́san rẹ̀ tilétilé wọn. Torí àkọsílẹ̀ máa wà lórí gbogbo wọn pátá, ìtàn ò sì ní gbàgbé wọn pẹ̀lú. Wọn ò sí, àṣepamọ́ ló wà. Ṣé wá rí bí kékeré nínú ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe ní lọ láìṣẹ? Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọ̀tá ìlọsíwájú ìran Yorùbá, ọ̀tá orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ò ṣe ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ẹ̀yin ọmọ aládé, ṣebí tí Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ni kò lè ní ipa lórí ayé ènìyàn mọ́. Láìpẹ́ yìí tí ìyá wa Móà bá àwa ọmọ ìbílẹ̀ Yorùbá sọ̀rọ̀ ni wọ́n jẹ́ kí a mọ̀ pé ara àwọn olórí ọ̀tá wa tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn amúnisìn ni Àlíkò Dangote jẹ́, tí ń ṣe ikú pa àwa ọmọ ìbílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ìkìlọ̀ ti jáde sí Dangote pé kí ó tún àwọn ọkọ̀ tírélà rẹ̀ ṣe. Bákan náà kí ó sì ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí ń bá wa ọkọ̀ tírélà rẹ̀. Àwọn ò gbọ́dọ̀ tún gbọ́ pé ọkọ̀ rẹ̀ pa ẹnikẹ́ni lórí ilẹ̀ Yorùbá mọ́. Ṣùgbọ́n Dangote ṣe etí kókó sí ìkìlọ̀ yìí. Níṣe ni ọkọ̀ akóyọyọ rẹ̀ pa aláboyún kan pẹ̀lú àwọn ènìyàn 9 mìíràn ní ìpínlẹ̀ Ìdànrè. Ló fà á tí ìyá wa fi léde pé aláìgbọràn ènìyàn ni, pé láti òní lọ tí ń ṣe ọjọ́ kejì oṣù Bélú 2025, ẹnikẹ́ni tí ó bá jẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá kó yàgò pátápátá fún àwọn ohun èlò tí Dangote ń ṣe jáde. A ò gbọ́dọ̀ rà á mọ́. Ẹ̀yin ọmọ aládé, ẹ ò gbọ́dọ̀ ra ohun èlò bíi Dangote cement, flour, rice, spaghetti, salt, sugar, semovita àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí tí wọ́n fi ní kí a ṣọ́ra fún ó ní ìtumọ̀ o. Ẹ jẹ́ kí a lọ máa ra irú ohun èlò kan náà lọ́dọ̀ ẹlòmíràn tó ń pèsè rẹ̀ jáde. Ẹ gbọ́ ìkìlọ̀ ó ṣe pàtàkì ó sì ṣe kókó. Ọ̀rọ̀ náà ti wọlé dé àkójúlọ́nà. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi Democratic Republic of the Yorùbá DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́. Lẹ́yìn Ọlọ́run Elédùmarè, Yorùbá ni àkọ́kọ́. Ìran mi, ẹ̀wọ̀n ńlá tó lọ́n ṣe fún wa. A ní pẹ́ lọ sí ọ̀rọ̀ màmá wa tá máa fi àfarabalẹ̀ gbọ́ tó jẹ́ èdè Òyìnbó tí wọ́n gbé sí nísìnyí fún wa so that a lè farabalẹ̀ gbọ́ dáadáa. So ẹ jẹ́ kí gbórin yìí ná ká wá lọ sí. Ọba Ẹlẹ́dùmarè, Ẹlẹ́dùmarè ọwọ́ má ṣe gbé aṣáájú. Ẹlẹ́dùmarè aṣẹ́gun ṣìgún fún àwa mọ̀ yìí. Peace ẹ̀ka ẹsẹ̀ ní tẹ́dùmarè. Ìmúlẹ̀ ọ̀bọ̀ọ̀bọ̀ ẹni múlẹ̀ sẹ́ńdítẹ̀ náà sí Yorùbá People Democratic Republic of the Yorùbá. Ariwo ya ayato ayato. Ariwo ya ayato ayato. Àsìkò máa yẹ.
Ọmọ àbálẹ̀ sọ̀rọ̀. Ọmọ àbálẹ̀ sọ̀rọ̀. Ilẹ̀ lánàá òde o. Àkókò máa rẹ̀. Àkókò máa rẹ̀ o. Ẹlẹ́dùmarè wà lé o. Àkókò àyà yóò. Èké wà níjà o. Àṣìdá àbí wà níjà o. Ọba àlàyé èké wà níjà o. Àwọn mọ̀rìndé èké wà níjà o. Àkẹ́sí ìnàbọ̀ àlàyé èké wà níjà. Ifá ológun máa sọ̀rọ̀ dáyọ̀. Ifá ológun máa sọ̀rọ̀ dáyọ̀. Ṣọ̀rọ̀ ọmọ Yorùbá dáyọ̀. Ṣọ̀rọ̀ ọmọ Yorùbá nire. Kájagun káṣẹ́gun. Ifá ológun ṣọ̀rọ̀ ọmọ Yorùbá dáyọ̀. Èjì ògèbè wá o. Èjì ògèbè wá o. Èjì ògèbè EY peace. Èjì ògèbè wá o. Erise. Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lódèròdé, onínú fún aláyà funfun, máa jẹ́ kí ọ̀tá tàyà jẹ sí. Àjọ ọkùn fún ọmọ aládé, ọmọ aládé lẹ́dídé. Ẹ jẹ́ kí máa rí bí ìlàdé wá níjà. Òtíà ọmọ adé. Ẹ̀dídé fọ́rílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá. Àkókò máa rẹ̀ o. Ọmọ aládé dìde. Ọmọ aládé dìde. Akíkanjú ọmọ aládé. Ẹ̀dídé kí àpapọ̀ méjì nínú sí Yorùbá People Security. Ìwà ìpèsè. Ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá tó wà ní ọmọ àdàbọ̀ dìde. Ẹ̀yin ọmọ akíkanjú ẹ̀bẹ̀rẹ̀ nílẹ̀ kí ẹ jẹ́. Ẹ̀yin ọmọ akíkanjú ìwà ìpèsè nílẹ̀ kí ẹ dìde. Ẹ má jẹ́ kí wọ́n gba ilẹ̀ bàbá ńlá wa, kí wọ́n gba ìrànwọ́. Àkókò máa rẹ̀ o. Àsìkò máa rẹ̀. Àkókò máa rẹ̀ o. Wọ́n ní bẹ̀rẹ̀ nílẹ̀ kí ẹ dìde. Ọmọ aládé. Nàìjíríà nílẹ̀. Alálẹ̀ Yorùbá kẹsì iná. Ẹ dìde. Alálẹ̀ Yorùbá kẹsì iná. Akíkanjú ẹ dìde. Ogun náà. Ọdún lágbàáyé o. Olómìnira fẹ́lẹ́ ti wéde. Ajẹ́ ọ̀lẹ́gẹ̀ Yorùbá ní ọ̀fìn wẹ̀gẹ̀. Ọdún kọlọ́bìtì. Ọdún kọlọ́bìtì. Egora nílẹ̀ dìde. Ọmọ aládé kẹsì iná. A ní akíkanjú ẹ dìde. Ẹ dìde ayé. Ṣàngó. Olúkòso. Ṣàngó. Olúkòso. Ṣàngó. Olúkòso. Ayara iná àkàtà yàrí. Iná lójú iná kẹlu. Olúkòso ayara iná. Ọmọ aládé kàìsí ló ẹ̀dìdé. Ègún ó ṣàìlè o. Ègún nílé o. Ó ṣàìlè o. Ilé Yorùbá kẹ̀sí ló ẹ̀dìdé. Ègún
Akíkanjú ẹ dìde tó bá mọ rẹ ní kíní ká wá farabalẹ̀ gbọ́ èyí ọ̀rọ̀ màmá tó bá wa sọ tí wọ́n ti sọ̀rọ̀ tí olórí burúkú Chinko tó fi àwọn tó encourage ilẹ̀ wa balẹ̀ tí ò rántí pé òun náà ti jà fún sovereignty wa kí ẹ rántí pé òǹbẹ̀ ni àwọn olórí burúkú tí wọ́n ń pera wọn ní ọba ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n lúgọ sí tẹfiri tí wọ́n ń ṣe patí lọ́tún lọ́sì ẹ̀wọ̀n tẹ̀tẹ̀rẹ̀ pé tó bá yá wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ṣe patí kẹṣọra fáwọn oúnjẹ tẹ̀ ń jẹ olórí burúkú ni wọ́n lọ rẹ́ǹtì wọn sórí ilẹ̀ yín ni wọ́n kẹ́mọ́ bẹ́ẹ̀ ṣe tẹ̀ ń ṣe àwọn ìjẹ̀lú náà wọ́n ti mọ̀ pé ìgbà yẹn máa wáyé wọ́n ti rẹ́ǹtì àwọn tí wọ́n lè rí lò síbẹ̀ Chinko tó fi lè máa sọ pé òun support illusion scam kọ́ Nàìjíríà tó sọ pé òun di etí ojú òun fọ́ kọ́ Nàìjíríà kò ń ṣèlú tó sọ pé sovereignty illusion scam kọ́ Nàìjíríà òun defend wọn ṣẹ́dúpá múnisìn ni wọ́n jẹ́ kó yé wa pé ọ̀nà amúnisìn títí ẹ̀ kó yẹ tibẹ̀ kó gba airport ẹ rántí pé last time ló gba plane wọn gbà yẹn ṣe rántí pé ó sísì plane wọn àbí ok France ló sísì plane àbí ta ló tẹ sísì plane wọn báyìí so bó ṣe máa ń ṣe ń tiẹ̀ tó bá ti yá wọn ní owó tó bá yá wọn ní owó àwa gba airport wọn á gba gbogbo nǹkan ìní wọn á di pé òun nìkan á ní ministry síbẹ̀ imagine á ní síbẹ̀ àjèjì ṣé ìran mi ní immigration àbí military sí Chinko kẹwọ̀rọ̀ tó wà sílẹ̀ yìí tó bá ní akíkanjú ẹ dìde ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ń ṣe ọ̀rọ̀ eré kẹ́dì láti defend lẹ́yìn màmá ti bá wa gbé débi tí ẹ̀rù ò ti ní bà wá òun ni wọ́n ń sọ fún wa màmá ti bá wa gbé débi tí ò ti ní bà wá lọ́rùn Elédùmarè tó rán wọn níṣẹ́ láti bá wa dìde dédé gbà dédé àsìkò yìí pé kò sí nǹkan tó ń jẹ́ ọba Federal Republic of illusion scam kọ́ Nàìjíríà kò sí nǹkan tó ń jẹ́ ọba olórí burúkú people Republic of China tí wọ́n bá wà nílùú ẹ̀ ó fẹ́ nǹkan tó dáa fáwọn ọ̀run ẹ̀ ó ní pé 22 káwọn ọmọ wọn ti máa márì lọ́kùnrin 20 kọ́ ọmọ wọn ti máa márì lóbìnrin ó wá ń gbèjà illusion scam Nàìjíríà ibi tó mọ̀ pé wọ́n lè ní sovereignty láyé àti lọ́run torí pé wọn kì í ṣe ìlú ètò amúnisìn tó gbé kalẹ̀ láti jẹ́ pé kó lè easy fún wọn láti máa send organs àwọn èèyàn láti máa yọ láti máa ṣe gbogbo nǹkan tó wù wọ́n. òun lélẹ́yìí tó pé káfílẹ̀ wọn wà nísìn ẹ máa wọ́n sìn ọ̀gá máa ń sọ̀rọ̀ nípa tí organs ẹ wá wọlé kí wàá rò pé bí nǹkan tí Chinese tó ń dánwò sí gbogbo ìlú tí gbogbo ìlú náà máa bẹ̀rẹ̀ sí máa dìde tí báyìí torí ibi tó ń ṣe káàkiri gbogbo ìlú tó máa ní pé òun yá wọn lówó ibo ni wọ́n ti rí owó tí òun yáyàn Chinko torí pé a rántí pé ìwọ náà ò ní nǹkan àwọn ọ̀dọ́ wa tó máa ń gbé nǹkan wá láti wá tà lọ́lẹ̀ lójú kó lè wọ́n náà lè máa ṣe pé ìwọ náà ń kírètì nǹkan láti máa jẹ́ pé kí ìlú ẹ̀ lè gún régé so tọ́ì ló fi ibo ló ti rí owó tó fi di pé ìwọ náà wá ń di pé òun yáyàn lówó owó wo lo ní ibo ló ti rí ibo ló ti ń kó resources tó wá di pé òun yá ìlú lówó owó àbúlá fi ṣàbúlá lejò wọn wá kó nǹkan wọn àwọn tí wọ́n import àwọn àdẹni tí
àwọn tó ń export wọ́n dẹni tí ò lè export mọ́ ó wá jẹ́ pé wọ́n ló ń import ní Mozambique tá a sọ lánàá tá a fẹ́ máa play yẹn náà fún yín ṣùgbọ́n ká tó lọ sí yẹn ẹ jẹ́ ká fi eléyìí mọ̀ wá ẹ jẹ́ ká kọ́ fi eléyìí mọ̀ wá àwọn kan tó péjà pàjáwìrì ń gbọ́ yẹn nígbà yẹn lọ́hùn pẹ̀lú ìwà àbàjẹ́ tí Ṣinkó tó wù ní ọ̀dọ̀ wọn torí kẹ́ lè mọ nǹkan tẹ́ ń ṣe pé amúnisìn ìkejì lòun náà fẹ́ build sílẹ̀ nígbà tí Ọlọ́run ti táwọn tó jẹ́ pé wọ́n ṣe nǹkan tó jẹ́ pé kò dáa àwọn náà ti rí láti pé kíní yìí ò dáa kò bójúmu fún àwọn èèyàn tí wọ́n ti jáwọ́ níbẹ̀ ṣé wàá fẹ́ torí sí Chinese mo ń gbọ́ pé ńgbà yẹn náà níbo níbi hospital lọ́dọ̀ wa nílùú onílùú ṣáwa ní sọ́dọ̀ ẹ àwọn onílé àwọn ní China murdering for organs China murdering for organs àwọn ìlú kan nìyí sìn tí wọ́n kí pàjáwìrì síta wípé China bó ṣe kí ni organs àwọn bó ń yọ tábàdẹ̀ rí i pé ẹ rántí bá a sọ pé nínú gbogbo ìlú ẹni tó sign organs kan máa yọ organs àwọn ènìyàn tó pèlè ènìyàn tiẹ̀ ìgbà tó ti mọ̀ pé kò ń ṣe ènìyàn lọ rẹ́ǹtì wọn wá ni kó wọ́n máa bá wọn ṣe illusion scam kan Nàìjíríà tó gbé kalẹ̀ báwo ló ń ṣe ní sign pé kọ́ sign organs illusion scam kan Nàìjíríà nítorí kòkòrò tó wà nídìí ẹ̀fọ́ tó ń jẹ́fọ́ Chinese ọ̀nà òun ni ó wà lára àwọn tó gba organs àwọn ní organs olórí burúkú ẹ̀ ń jókòó sí nǹkan tẹ́ ẹ̀ kì í jẹ́ lu yín bẹ́ẹ̀ ṣe ń jókòó ló lẹ́ ń jẹ kò sí nǹkan tẹ́ ẹ̀ ń jẹ́ lu olóbùṣọ́ organs àwọn èèyàn èwo lẹ tó fi ń ṣe ń bẹ̀. ṣe ti rí bẹ́ẹ̀ yẹn organs àwọn èèyàn ni Ṣinkó ṣé àwọn tẹ fẹ́ gbà láàyè lélẹ̀ lórí burúkú tó ti àwọn amúnisìn tó ń sí àwọn tó encroach lórí ilẹ̀ wa tó tì lẹ́yìn ṣé ẹ ti bá mú organs dáadáa mélòó lọ́gàs èèyàn tẹ́ ti organize fún Ṣinkó tẹ́fi tó fi lè ráyè tó bá sọ pé nǹkan kan ti dà yín pọ̀ organs bẹ́ẹ̀ ṣe fi ń ṣeré ṣẹ̀rí ẹ̀pẹ́ ẹ̀mí yóò ṣèfù lára àwọn olórí burúkú tó encroach yìí kẹ́ẹ̀dìdé tán fúnra yín kẹ́ẹ̀dìdé security ló wà mẹ́ team kẹwàá dúdú kẹwàá defend ilẹ̀ yìí torí màmá ti bá a gbé débi tí Ọlọ́run Lédùmarè ti ràn wọ́n lọ láti bá a gbé débi tí ẹ̀rù ti nígbà wá. ayé ìbàjẹ́ China ọ̀nà ó máa wá kí náà kò jó ó dẹ̀ wá against international kó kọ̀ wá ọkọ̀ ojú omi ẹ̀ kó wá sí orí olómi kó wá máa kó ẹja wa èló ló ń tẹja nílẹ̀ wa ní Democratic Republic Yorùbá yíyan wa èyí ló lẹ́ náà ń tẹja ní ìsìn báyìí ẹ bá mọ iye ẹ kọ́ sí takàbò lẹ́yìn tí wọ́n ń tẹja lórí ilẹ̀ yín olórí burúkú dẹ̀ máa wọ ọkọ̀ ẹ̀ wá ó máa fi wá kó ẹja yín lọ́fẹ̀ẹ́ lófò olórí burúkú tó bá ti kó èpè ní fáwọn olórí burúkú tó pọ̀ wọ́n ṣe kínní bẹ̀ tó lọ rẹ́ǹtì torí ilẹ̀ wa tó ti mú wọn wọ́n máa kó ẹja tẹ́yìn ò tiẹ̀ rí jẹ wọ́n máa ta lówó wọ́n tún máa lọ sọ pé wọ́n lọ tún fi kínní ẹ̀ ń bá àwọn ẹja fún yín kẹ́ lè máa kú dànù olórí burúkú o ò tún ní sinmi mọ́sẹ̀ o ti ṣi àwọn èèyàn ta sí tó bá ti ń ta sí àwọn èèyàn eléyìí ni àtàmú ẹ olórí burúkú olóṣì ìparun òjijì máa dé bẹ́ẹ̀ China Ṣinkó wọn náà fi star ẹ fẹ́ fi tọ́nu àwọn èèyàn sí slave báwọn kan ṣe táwọn èèyàn sí slave tí wọ́n pa àwọn èèyàn tí wọ́n yọwọ́ pé àánú òkínní yóò dáa ìwọ wá fẹ́ bẹ̀rẹ̀ títí ó ṣe ti bẹ̀rẹ̀ gbogbo airport àwọn ní airport wàá gbà wá náà yá wọn lówó ló ti rówó bí o ṣe resources tó wò nílẹ̀ wo bá sí ń bẹ̀ rówó ẹ̀ sókè kò ní dáa fún ẹ Ṣinkó Chinese ilẹ̀ wa ò bá síbẹ̀ náwó àdàbí tó yẹ pé owó ilẹ̀ wo ìsúná tó ń lọ ìyá àwọn èèyàn owó àbúlò fi ń ṣàbúlà àlejò olóbùṣọ. wọ́n ti ta gbogbo lẹ́yìn ẹ kọ́ rí pé wọ́n ń wọlé wọ́n ṣe gbogbo wọ́n ti ta fún Ṣinkó ó jẹ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ṣé ìwọ lọ sí ọ̀dọ̀ Ṣinkó kó má lọ ṣe àmọ̀yàmá ń bẹ̀ àbò ìlọsọ̀dọ̀ Ṣinkó kó má lọ ṣe rámàràmọ́ lórí burúkú iná lọ sọ pé ó ra kí ló ń ra àgbà yẹn ní ló ra kí ló ń pe kíní ilẹ̀ báyìí tó máa ń jẹ́ kí àwọn ẹranko scorpion olórí burúkú kò sí nǹkan tí ó rà olóṣì ìdààmú ó máa bẹ́ẹ̀ lálejò Ṣinkó pẹ̀lú orí burúkú so wọ́n ló wà nínú organs tó ń sẹ́ni àwọn organs nílùú church camp kan Nàìjíríà kò lè ráyè bá wọn ṣiṣẹ́ burúkú ibi tó tẹ́ sọ̀kalẹ̀ sí ìlú church camp kan Nàìjíríà yìí
lórí ilẹ̀ wa ní o, tí ilẹ̀ wa lèmi ń sọ o, ibi náà ò ní tán lé ẹ o, olórí burúkú tó ń ti ibi lẹ́yìn, ibi ò ní tán lé ẹ, o ibi ló yan, ibi náà máa fi ilé ẹ ṣe ibùgbé ni, gbogbo ilé àwọn ìran ẹ, ṣíkó ibi máa fi ṣe ibùgbé, ibi tó lọ ṣe sílùú ilẹ̀ onílẹ̀ tí wọ́n sọ pé kán kúrò pọ́n àwọn èèyàn wọn ò ní wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́ pé kó kúrò kí olórí burúkú wá ní pé Nàìjíríà ní sovereignty, níbo ni Nàìjíríà ti ṣolédè, èdè Nàìjíríà dà, Nàìjíríà dà, resources ẹ̀dà, kò ní dáa fún ẹ, kí ni sovereignty, kí ló dé tí wọ́n fi ní sovereignty, ṣọ́nà ló dá resources kan Nàìjíríà, ètò àwọn amúnisìn, o ò ní sunwọ̀n, ìwọ ló fẹ́ gbá amúnisìn kejì dìde, ó máa ń rún olórí burúkú ẹ̀rọ tígbà tí wọ́n lọ ṣe olórí burúkú kiri tó gba sovereignty tiẹ̀, ó wá pẹ̀lú short scam kò ní dáa fún ẹ. Màmá ti sọ pé yóò bá ń ta bí ó bá ń ṣe ẹni tó mu drugs tó wá ń ta drugs fún, kí ló ń ṣe fún? Bàbá ńlá ìsún ńlá ni. Ó mọ̀ pé ìlú short scam Nàìjíríà ìlú kò ń ṣe ìlú wọ́n gbé kalẹ̀ fún ìparun àwọn ènìyàn, wọ́n máa pa àwọn èèyàn run ni. Ó tún wá ń sọ pé òun bọ̀rọ̀ wọn lówó, òun sponsor wọn, wíṣí pé ìwọ gan fún ara ẹ olórí burúkú ni ẹ́. Amúnisìn wọn náà, ó ní màmá bá wa sọ lánàá, olórí burúkú á bá farabalẹ̀ ká wá gbọ́. A kò ń sọ fún kẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ètò ìbò tí wọ́n fi sọ fún wa ká wá bọ̀ abẹ̀ sí máa pè wọlé. Kí lọ̀rọ̀ màmá yé wa sí? Báwo ló ṣe yé wa sí? Ẹ wo adúrú ìyanu tó ló wá gbọ́ màmá mi lónìí tí Abíọ́lá ṣe. Olórí burúkú ló ń sponsor terrorist ní gbogbo ní ìlú short scam Nàìjíríà yẹn. Òun ló ń sponsor terrorist. Gbogbo terrorist tó sponsor tó lọ wà, Ọlọ́run máa yan terrorist sí ẹ, sí ìlú ẹ náà olórí burúkú. Àdàbí tó terrorist ò pa àwọn èèyàn lórí ilẹ̀ onílẹ̀ ni wọ́n ní ṣe lọ tiẹ̀ náà ní ìṣekúṣe tó ń ṣe lónílẹ̀, ẹlẹ́dàá ọba òkè ó máa ṣẹlẹ̀ tí wọ́n ṣe kó yìí náà ò ní ìsinmi mọ́. Amúnisìn second. Gbogbo ilé tó ń gbà Chinese rẹ̀ ṣe ń kọ́ torí olórí burúkú owó òfò tó ń kó fún yín, olórí burúkú tí ò rántí ọ̀la, olórí burúkú tí ò wà àwòrán rẹ̀ pé kí ló fẹ́ fi sílẹ̀, olóṣì nǹkan tó fẹ́ jẹ́ ìsìn òun lè rántí ọjọ́ ọ̀la. Ayé yín ó ti polúkú múṣu. Ìtàn máa sọ nípa yín gẹ́gẹ́ bí ohun wa nìyẹn. Wọ́n ní ìtàn á sọ nípa yín. Èyí olórí burúkú gómìnà awíwíwí ṣe náà nígbà fọ̀fọ̀fọ̀fọ̀. Ìwé yín ni ó fi hàn. Òun náà dẹ̀ ló máa pa yín olórí burúkú yín. Wọ́n ní bọ́lọ́run bá ti fọ̀ tẹ́nu kò lòun náà tó sọ fún wa olórí burúkú Dangote. Ṣé ẹ rántí? Ẹ má gbàgbé. Ẹ má ra nǹkan tó bá produce ẹ bọ̀dọ̀ rà. Torí wọ́n yan ọgbọ́n fún ẹ láti pa yín run ni. Ìlú short scam kan tán ẹ má pera yín Nàìjíríà bẹ́ẹ̀ bá ń pè é ń para yín run ni. Wọ́n gbé kalẹ̀ láti pa àwọn èèyàn run ni, láti gbalẹ̀ wọn. Ṣé ìwọ lè lọ sílẹ̀ Chinese kó máa lọ wá gold wọn? Àbí kó lọ sọ pé òun di police síbẹ̀. Ìwọ náà fẹ́ lọ gbàbí kọ́kọ́ máa sọ pé ìwọ ń ṣe immigration. Ṣo lè ṣe bẹ́ẹ̀ nílùú kó lórí burúkú máa sọ pé òun èèyàn lówó ló ti rí owó tó yá òyàn. Tọ́yì tó ń ṣe ẹ ló sún ẹ lówó àbí ò lọ wá ibi tó bá tún wà báyìí rẹ̀ ní máa délé mọ́. Èyí olórí burúkú yìí. Olórí burúkú yìí náà rè é jà sáré fẹ́rẹ́ ìrún ọ̀wọ̀n yìí kó wá fara nǹkan gbọ́ igi kìíní. Olórí burúkú náà tún rè. Mi mọ orí ó fi ọ̀dọ́ títí ẹ sílẹ̀. Ìlú onílùú lẹ̀ ranjú mọ́. Ṣáwa lè wa máa di oríṣiríṣi rádaràda tẹ̀ ń dì lórí ilẹ̀ wa kò ní sún ọ fún anybody tó bá tún ṣe orí burúkú lórí ilẹ̀ wa nígbà tá a ti kúrò nílùú short scam Nàìjíríà. Olóṣì náà lẹ́tún dára yìí. Nǹkan tún rè ń bí olórí burúkú ṣì ń kó òun rè ń bí. Ẹ wo wọ́n ní the new Ọ̀túnba of Ìgbẹ̀sà land. Ṣé land Ìgbẹ̀sà tún jẹ́ another land? Olórí burúkú yín ìwọ náà fẹ́ ṣe second amúnisìn. Ìgbẹ̀sà land ní ìlú tó yẹ pé èdè kan náà làṣàṣà kan náà ni àyàtọ̀ síra wọn. Ó tún ní the new Ọ̀túnba of Ìgbẹ̀sà land. Oyè mélòó lẹ́ ń jẹ nílùú ní ṣínkó yín ṣínkó oyè mélòó lẹ́ ń jẹ lu tí ìran mi ti wá bẹ́ẹ̀ tó wá bá yín dùn mẹ́. Kò ní sún ọ fún gbogbo yín olórí burúkú yín. Aláyé yóò kò ní tùbà fún yín mọ́ sẹ́. Kò tún ní tùbà fún yín mọ́. Chinese kò ní tùbà fún yín mọ́. Kò ní ṣeéṣe fún yín mọ́. Olórí burúkú ẹ. O fi ìlú ẹ lẹ̀ gbogbo nǹkan tó wà nílùú yìí ò tí ì jẹ́ tán. The new Ọ̀túnba of Ìgbẹ̀sà land kò ní sún ọ fún ẹ. Olóṣì Ìgbẹ̀sà land. Olóbùṣọ. Ẹ rí wọn. Ẹ rí àwọn àrà olórí burúkú tẹ̀ ń dá kẹ́ farabalẹ̀ kẹ́ wá gbọ́ tòyìnbó tó fi sọ fún kẹ́ wo màmá lálùbáríkà kẹ́lẹ́dùn ọbọ̀ kẹ́ mọ́ bá a dúró tí màmá kó mọ́ bá a rán wọn lágbára sí.
abẹ́ẹ̀ rí nǹkan tó dálẹ̀ níbo lẹ fẹ́ dé sí gbogbo yín tẹ́tí lọ sí abroad bẹ́ẹ̀ bá lọ sí abroad tó bá yin yín kíkiri tó ń yin fún yín wọ́n mọ̀ pé àwọn èèyàn kò ní kẹ́ tètè mọ nǹkan tó ń ṣe yín kẹ́ tètè mọ nǹkan tó ká mọ nǹkan tó ń ṣe wá torí bẹ́ẹ̀ bá lọ sí pòbí àwọn èèyàn tiẹ̀ fi ti wọn bò wọn ò fẹ́ bá lọ́nà àwọn ò fẹ́ yín àwọn kan sọ pé àwọn ò fẹ́ ṣe báwọn yín ìdájọ́ àwọn tó bá sọ pé kẹ́ máa bò tẹ́pẹ́ tó bá lọ sí hospital wọ́n ti mọ irú bí wọ́n ṣe máa yọ ọ́gá sí tẹ̀ nílé délé mọ́ ṣùgbọ́n àwọn kan máa sọ pé àwọn ò fẹ́ yín wọ́n dìde sọ pé àwọn ò fẹ́ yín àwọn tó wà sọ pé àwọn ò fẹ́ yín kọ́ tẹ́lẹ̀ fi style wọ́n dẹ̀ fi ń pa yín nígbà tó wá ń pẹ́ torí ẹ̀ notice bó ló fẹ́ dé sí nígbà tó lórí burúkú ṣìṣkò náà tó fẹ́ dá amúnisìn kejì ilé olórí burúkú tí ò ní sunwọ̀n fún ẹ adé ò ní sunwọ̀n fún ẹ ìṣẹ́jú kò ní máa sunwọ̀n fún ẹ. irọ́ mi ẹ jẹ́ wá lọ sínú ọ̀rọ̀ yẹn o a kò ní ká kọ́ra sílé fún kẹrí bó ṣe ń lọ pé màmá mi tó sọ pé kò ṣe dúró wò gbogbo ẹlẹ́sìn wò yìí o ó máa hope police station nílùú onílùú immigrant òun náà tún nílùú onílùú ẹ fura language wo ló ń sọ nílùú ẹ Chinese ṣédè mi ló ń sọ ni kí ló máa ń kọ́ ẹ pẹ̀lú ilẹ̀ mi kí ló kọ́ ẹ pẹ̀lú ilẹ̀ mi ṣì kó òní nísìmí ayé ẹ máa run ni ìwọ òṣèré tí ẹ ò ní sovereignty tí ẹ ò gbèjà ò tọ́jú àwọn ọmọ ẹ kí ló wá kọ́ ẹ pẹ̀lú ọ̀dọ̀ tẹ kò sí ètò kọ́ mi pẹ̀lú ìlú church camp Nàìjíríà o wọ́n máa ṣe sọ lórí democrat àwọn tó ń kì láyà ẹjọ́ máa para yín ni kò ní dá fún gbogbo yín pọ̀ ìyó lórí burúkú yìí àwọn olóńkọ̀ tó ilẹ̀ àbẹ́ yìí tẹ̀wé làágùn ṣépò la gbé kinní wá ká kó ẹja lórí ilẹ̀ olórí burúkú gbogbo nǹkan wa tó bá kó Ọlọ́run máa gbà padà lọ́wọ́ ẹ̀ torí pé wá sọ fún mi ṣínkó ibi tó ti ń rí owó tó fi ń yá àwọn èèyàn wá sọ fún mi tó wo ilẹ̀ mi bá wà ń bẹ̀ owó ìrìsí wa tó ti jí tó bá wà ń bẹ̀ gbogbo àwọn tó ń lọ tó ń yá lówó tó ń kó resources wọn tó ń di produce síbẹ̀ tó ní gbogbo ẹ̀ síbẹ̀ wọ́n máa dìde ogun tiẹ̀ gbogbo ọmọ wọn gbogbo ìyá wọn gbogbo ilẹ̀ wọn ó bàbá sí máa mètìtì fún ẹni láti ṣẹ̀ṣẹ̀ lédò òbòkè tó bá jáwọ́ lọ́wọ́ ìdíjọ́ Yorùbá people ó tẹ̀ jáwọ́ torí pé òun jáde owó fẹ́rẹ̀ sọ ẹnu ẹ̀yẹ òtútù mi sọ̀rọ̀ rẹ̀ mọ́ láyé ẹ̀ ẹnu ẹ̀yẹ náà máa dòbí tí máa kó bẹ́ẹ̀ lọ́jọ́ alẹ́ yín gbogbo olórí burúkú yìí àwọn òyọ́ yín lẹ́nu àwọn máa ń wóríire fún yín ẹ̀yin máa wá bí lẹ́yìn pé màmá sọ pé ká dájú olórí burúkú làwọn olórí burúkú yìí olóṣù tí wàá jọ Ọ̀túnba wọ́n ti ń jọ tùbọ̀ tó fún wọn nílé ọtí tá gbogbo ilẹ̀ tán ayé ti ọlọ́pọ̀lọpọ̀ declaration Ọlọ́run ṣé o orí kó wa yọ Ọlọ́run ṣé o ẹ jẹ́ wá farabalẹ̀ ká gbóhùn yá wà lálùbáríkà lọ́rùn ló bá dé àbí àmọ́ lọ́jọ́ ogún lé. Odupe Onitiri Abiola, Moa, to indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY. On Thursday, 6th of November 2025, yes, the illusion governors and other illusion persons by whatsoever names they call themselves, us, etc., who have gathered themselves under an illusion, because the entity they are involved in is one based on an illusion foundation for the purpose of stealing and of various other similar things. We have come down there and refusing to leave. Remember, I told you that everything they are standing upon and together with themselves shall be destroyed. At the time we made that statement, we didn't even know it was going to happen so fast in manifestation. The very people they are banking upon as their support. As for us, indigenous Yoruba people, i.e. of Democratic Republic of the Yoruba, DRY, we are not depending on man, our dependence is on God. But for them in the illusion, obvious that they depend on man, and all of you in that illusion system actually amount to nothing. Be certain of that. It is a sure saying among our people that confidence in man is in vain. You depend on man, it is vain. All of you illusion governors, you amount to nothing. I repeat it. This year, 2025, is the year. There's nothing you depend upon that can change that fact. It has indeed become very clear that your dependency is on mere man. China has revealed your secret. They have exposed you. I laugh at you.
We hear that China says it supports Nigeria. That's why I say it somehow concerns us. Illusion governors encroaching and operating on our DRY territory are operating under the Nigerian system. You are stealing our money and other things and taking them, handing them over to Nigeria. So China, which says it supports Nigeria, automatically thus supports you. That is, you are using China as your trusted support system, isn't it? You China as your support system? I laugh seriously at you. So China is what you depend on? That's the reason you have not left the position where God says you should leave? Your decision will be beyond the ordinary. Be sure of that. You know we have been telling you to leave, to vacate where you are illegally occupying, and do it voluntarily and peacefully. We'll remove you, definitely, by force. We assure you. The level of destruction you will experience as we remove you shall be unprecedented. It will be outside what you think. We are not trusting in men. There has been no document I wrote on behalf of indigenous Yoruba people without mentioning that our dependence is on God. I always say that. God is the doer of everything. I never cease to mention the Almighty in everything that we do. We won't find any document generated by us without that signature tune of the Almighty God. God dependency, He is in every way. We do not rely on man, only on God. But you rely on China. I laugh. I say it with my full chest. China do not have the guts, then it will definitely perish. The David of indigenous Yoruba, people of Democratic Republic of the Yoruba, challenged. China, I press you. You say you are supporting Nigeria? You are supporting these illusion governors? They should vacate the territory of Democratic Republic of the Yoruba. They should leave. They are disrespecting our DRY sovereignty and disowering it because they aim to depend on you. And you proclaim that you back them. You are backing falsehood? Check it again. I wrote it in the document to the United Nations on behalf of my indigenous Yoruba people. It's there. I asked, why should it be that at this time and this season, you are still promoting colonialism, imperialism, and expansionism? Should you be promoting it? Every one of these things sum up to and comes under slavery, enslaving others, including those who are on expansionist programs. Should you support such? Because all of you who support Nigeria, document I sent to the United Nations. Therefore, you, China, who say you support Nigeria, you are supporting enslavement. You are a colonialist, an imperialist, an expansionist, and enslaver. Those of you insane people who are cooperating with China, hope you know China is an imperialist, a colonizer, an enslaver. China's way of enslaving others is even different from what used to be identified with other enslavers. China enslaves through loans. I will be back on that. China enslaves you by granting you loans. And China would ask for the taking over of what belongs to you. That's China's way of enslaving people. That's the China you are depending upon, isn't it? Which means that you have sold everything to China or put everything under their control, isn't it? I laugh at you. Well, actually, China doesn't have the guts to do what you are expecting. I tell you that assuredly. What indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are involved in is God's doing, not man's doing. So let that sink in. I tell you definitely, you have nothing in your favor, you illusion governors. Nothing in your support. Nothing plus nothing is all you are depending upon. If your trust is in China, it is emptiness upon emptiness. I assure you of that. That's the way it is and cannot change. I care less how big that country in this world may be, and I don't know what kind of may be the issue. You don't dare God, the God of mercy. You mountain before Zerubbabel, you don't stand a chance. Nowhere. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are God's own children, the apple of his eye. You will soon know that this is not a walk in human strength. Rather, it's God's own doing. Your trust has failed, all of you.
It's in the document, like I said, and we are going to get it across to China itself. We are going to confront China with the fact that it is an imperialist country by its own manifestation. You have been doing your imperialist activities in indirect ways up till now, but now you have come out to be clearly seen for what you are. You have by yourself declared who you are: an imperialist nation, a colonizer. You have now said it with your own mouth. You have by yourself declared who you are: a colonizer, an enslaver. That's what you, China, have declared yourself to be. You declared it by yourself, because whatever makes you to support Nigeria means that you support colonization and the colonizer. You, China, are thus proven to be a colonialist. You, China, are an imperialist. You, China, are an expansionist country. It's clearly shown in the said document. You have, by your recent statement, confirmed that that's what you do, isn't it? That's why you say that you support Nigeria. As supposedly smart as you are, said China, you mean you do not know that Nigeria is not a nation? You, China, I repeat. You mean you do not know this fact, that Nigeria is not a nation? You are acclaimed to be smart, but despite your supposed smartness, you do not know that Nigeria is not a nation. And Nigeria not being a nation, how would it have sovereignty? Nigeria and supposedly protecting their sovereignty. Where did you find such supposed sovereignty when Nigeria is not even a nation in the first place? Is Nigeria a nation? I put that question to you, China. I laugh. People's Republic of China, it may very well be that whoever made that statement on your behalf, attaching the words Nigeria, which is not even a nation in the first place, it may very well be that whoever made that statement on behalf of you, China, actually made the mistake of saying an unauthorized statement and is therefore not representing you. Go and check again the document we sent to the United Nations. You have a copy of it, but you have a way of acting arrogantly. Pride goes before a fall. You don't have China, I tell you. With indigenous Yoruba people, you don't stand a chance. You don't have the guts. You are reckoning the territory of Democratic Republic of the Yoruba, DRY, as part of what they call Nigeria, because you are the one teaching and telling the illusion governors of Nigeria on DRY territory not to leave DRY territory where they have been encroaching. You are the one giving them support. You've just said it by yourself that you support Nigeria. So you, China, are allowing Nigeria to disrespect the sovereignty of Democratic Republic. And despite knowing that indigenous Yoruba people have exited Nigeria, that we indigenous Yoruba people have reclaimed our sovereignty. Our sovereignty is automatic because we indigenous Yoruba people are a sovereign people. Now you say you are supporting Nigeria, which is disrespecting our DRY sovereignty. You are supporting Nigeria, that is an outright illegality upon illegality. China, do you want to claim that you don't know that Nigeria is not a nation? You want to claim that you don't know that Nigeria is an arrangement by the colonialists? Do you want to claim that you don't know that even the illegal arrangement called Nigeria expired in the year 2014? All that Nigeria is doing now is an extension of illegality. And you, China, now come out to say you support Nigeria? What is your support for Nigeria based on? I laugh. China, I hope you know that what you have declared support for is very clear, because you know, you are aware that Nigeria is demonically corrupt. So you have declared support for demonic corruption. Yet you, China, continue to grant them financial loans because through getting them indebted, you want to use that as the way to take over land and resources of the so-called Nigeria. That will never happen in the territory,
and the land of indigenous Yoruba people. So whatever insane support you are giving to Nigeria is for the insane Nigeria. It has got absolutely nothing to do with us indigenous Yoruba people, neither to do with our indigenous Yoruba people's country, Democratic Republic of the Yoruba. You will soon see, it will never happen. Not on the sovereign territory of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. China. You do various things with Nigeria. You behave as though you actually own the land, the territory, which Nigeria claims. Even when that is even an illegal claim anyway. That's why you could say you support Nigeria. Even when you know that Nigeria is demonically corrupt, you keep giving them loans. What do you by so doing? Doesn't that amount to you, China, engaging in colonization? Isn't that colonization, I ask? You have turned yourself into colonialists. You are giving loans to an entity that shouldn't be given loans. A colonial entity. It's wrong. It's similar to a situation where I am, by which the law stipulates that a liquor store must not sell liquor to a drunken person. Because to sell liquor to someone who is drunk means you want to ruin his life further. China, you shouldn't give loans to any entity that you know already has problems, and who would only use the money you give him to enter into more of such problems. Rather, you are supposed to help. You, China, you know that Nigeria is demonically corrupt. All the people you deal with in Nigeria are demonically corrupt, yet you keep giving them more loans. What does that mean? It means you want to take over the land and resources that are there through asking them for various kinds of collateral. People's Republic of China, I hope you know all of those activities of yours, and which is pushing the people you deal with in Nigeria into deeper and deeper corruption, is affecting the populace. Or aren't you that smart to know that the people are suffering? They have gone so far as to being labeled the poverty capital of the world. Aren't you aware of that, China? The people are suffering. They are hungry. All kinds of evil are happening to them. You aren't aware of that, isn't it? Oh no, it just doesn't concern you. It doesn't bother you, isn't it? It does not bother you at all in any way. But I can assure you, People's Republic of China, I can assure you that the very poverty and suffering that exists in the Nigeria that you say you support, which you are supporting to get them more and more corrupt to your country. China, problems, sudden death, and all bad things that are in Nigeria, the Nigeria that you say you support, all those bad things from yours, People's Republic of China from this day forward, and find your way out of it, I assure you. The heaven and the earth hear this declaration. All things created by God begin to dump their anger into your country, China. The wind and the storm become anger to your country and judgment against it. Water becomes judgment of anger against you, China. Fire becomes judgment against you. The earth becomes angry with you. The earth is angry with you. I tell you assuredly, unless there isn't poverty, extreme poverty, suffering and perplexity, sudden and premature death in the Nigeria you support. Yet you say you support them. Support who? The support you are giving Nigeria is the reason certain insane people on the territory of we indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, whereas they ought to have vacated encroaching upon our territory long before now. Would you, China, say you are not aware of this? Your support for Nigeria is the reason those encroachers refuse to leave, but continue to misbehave. China, be aware of this fact, that you have committed a crime. You have committed atrocity which is beyond your ability to handle. I tell you, you are big, isn't it? You think you are rich, isn't it? You will be shocked. You will fall as Goliath fell. You will perish if you try it. Go and tell those you say you are supporting that they should get off the property of our sovereign territory, Democratic Republic of the Yoruba. There's nothing you can do, because in vain is their dependency on you. It's dependency on man, no matter whoever else.
No matter what other country the encroachers upon DRY's sovereign territory may be depending upon, it's destruction for such a country, I tell you. Everything happening within the space where Nigeria is illegally operating to support. All those things will become the portion of all of you that support Nigeria. Perplexity, poverty, sudden killings, insecurity, everything within the so-called Nigeria becomes the portion of you countries that support Nigeria. You say you support Nigeria. That means you support suffering, poverty, perplexity. Yes, I say so. All these evil becomes yours, People's Republic of China, I tell you. The Nigeria you support breeds these evils, and these same things will definitely be given birth to in your own country too, because you support Nigeria. Yet, you call yourself a country. You call yourself a nation, Republic of good for your country. But you go elsewhere and look the other way despite seeing all the evil taking place there, but yet relate with them, giving them loans, taking their resources. Your people, the Chinese, destroy lands and ecosystems in the course of taking away the resources. They behave like they are above being called to question. Others go to the extent of killing people where they operate, as alleged. They attack and injure whoever challenges their audacity. They behave as they wish. That's the reason you can openly say you support Nigeria, the same Nigeria that you very well know is not a nation in the first place. The same Nigeria that you know is illegality upon illegality. What entity for years? Even you yourself, People's Republic of China, were also given 100 years in Hong Kong. You can imagine. Refused to leave indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba property willingly. We have been told various ways to leave, even alluding to the effect it would have on their families if they don't do the right thing. Not knowing that the insane ones that they are have saved them. They've been putting their hopes on China. I laugh. Indigenous Yoruba people. You can now see how bad it is to not have perception, Ifura. But now that gift to us. People used to send me video clips saying a lot of things about seeing Chinese people here and there on our indigenous Yoruba people ancestral land, Democratic Republic of the Yoruba. These very Chinese are the ones always complained about. Even though there are other nationals involved in such trespassing activities, the Chinese form the greatest category of such news. Our people always report of seeing some Chinese people blasting some rocks in places somewhere or another, and a number of other suspicious activities of these Chinese people. They have gone to spoil a lot of places in our DRY environment. There have been specific disturbing reports of the spoiling of the environment in parts of Ijebu. The devastation is said to be so much. There was even a particular video clip in which the Omo Onile went to them, telling them how they, Chinese people, have degraded the environment. They don't care. They just take the resources. They behave as though they own it, which of course can never be the case, but all because of these Nigerian encroachers on our DRY sovereign property. Can you see what they are doing? The illusion governors. They are the ones selling IYP of DRY ancestral property. That was how their kind of people sold the glory and property of Yoruba back in those days. You can therefore see that the second foundation dug by the colonialists, with the collaboration of the enemies within, can never produce any good. You can see the type of foundation, the second foundation, done by the colonizers. That's what has given China the space to do what they've been doing. I am told various kinds of things that the Chinese do.
including how they treat indigenous people in the companies established by them, the Chinese. A whole lot of awful things that they engage in on land that is not theirs. No wonder those encroachers have been misbehaving, as though they really have a stand on our IYP sovereign territory to do whatever they like. You encroachers have been having your trust in China to help you. Impossible. Our own trust, as indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, our trust, our dependency, is God. All indigenous Yoruba people, God is the one in whom we trust. That fact is contained in all of the documents we have generated. We state that fact everywhere. God is our dependency. The King who alone is the I am. He's our dependency. China, I repeat, that you are propping these encroachers up there to be obstructing the blessing and glory of indigenous Yoruba people? You don't have the guts, I tell you. With my full chest, I tell you, you don't have the guts, China. You don't dare. Who do you think you are contending with? It's more than what you think. So, China, you wish that the people on there should keep suffering and experience premature and sudden death and such things so you can take their land and share it with fellow land grabbers like yourselves? Definitely not in the case of indigenous Yoruba people's land. It won't happen, right till the end of time. It is God that gave us the land, and we shall be the custodians and users of it till the end of time for the glory of God. When we were in the times of ignorance, when we were in darkness, but God the King, who himself is light, brought us out of darkness and put us in the light. Now we have already entered into that light, and you cannot take us back into darkness. God gave us the land that belongs to us, and forever nobody will take our place. We are the ones that will use what God has given to us. You ask the illusion governors encroaching on our territory to disregard, disrespect, and dishonor our IYP of DRY sovereignty. Let this sink into you. We, indigenous Yoruba people, are the sovereign people, whereas the Nigeria you are supporting is not sovereign, but they are an illegality standing upon illegality. Do you think that illegality will successfully suppress and override sovereignty? You must be joking. You will have to prove how such can ever be. Meanwhile, remember you are one of those who signed various things at the United Nations. As a matter of fact, whether or not you sign anything, I am not concerned. But God is the one who gave us, indigenous Yoruba people, our sovereignty. And that same God is the supreme authority. Meanwhile, by reason of the fact that you, China, are backing, supporting the illegality called Nigeria, and its illusion governors encroaching upon indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba territory, backing them to disrespect and dishonor our sovereignty, I tell you, China, your country shall be disrespected, disregarded, and dishonored in this land of the living. I tell you so. The heaven hears me, and the earth hears too. That's exactly how it's going to be for you. It cannot be changed. All the support that you, China, are giving to those you support, and which makes them to engage in demonic corruption, making them to disregard human beings, the very people of the land, on their own land, such that various kinds of suffering happens to them. I tell you again, China, and it takes effect this very minute. Such suffering enters into your own country. Such suffering enters into your country, People's Republic of China. I tell you assuredly, and there's no skill or ability on your part that can change this. Suffering has now entered the People's Republic of China. Suffering has returned. It's a boomerang, and it has returned to you. It's your judgment for saying you support Nigeria, the same Nigeria that is encroaching Nigeria on our sovereign land. Thus, time, China, is that you say you are supporting Nigeria, the same Nigeria that the so-called governors who are encroaching upon ancestral land are acting in the behalf of.
Would you say, China, that you do not know that Nigeria is an illegality sitting upon this clearly in the document I submitted to the United Nations? I also repeated it in that document that whoever supports Nigeria supporting an evil entity and is therefore by reason of that support become a colonialist, an imperialist, and an expansionist. It's written clearly therein. We submitted that document to the UN this year, 2025, so recent you couldn't have forgotten. But you, China, in spite of that, have dared to open your mouth to say you support Nigeria. Therefore, you have indicted yourself. You have told the world who you are, a colonialist, and that belongs to another. That's what you have declared by saying you support Nigeria. Because we that whoever supports Nigeria is a colonialist. Because in reality, other. That's what you have declared by saying you support Nigeria. Because we clearly stated it in that document that whoever supports Nigeria is a colonialist. Because in reality, Nigeria is a non-entity. There's no such sovereignty called Nigeria. Nigeria does not exist. Nigeria was arranged by colonialists. They arranged it for their own colonialists' benefit, and they want that benefit to continuously be. Would you, China, say you are not aware of this? You, China, you behave like you don't care about the people, the owners of the land. But you have come to take whatever resources you too can take from there, isn't it? You look away from the reality of Yoruba sovereignty, but choose to support Nigeria, whose officials encroach upon DRY sovereignty, isn't it? Or would you say, China, that you are not aware that extreme demonic corruption is what is practiced in Nigeria? Would you say you are not aware that Nigeria is not a nation? People consider you, China, as being smart. So you ought to know what constitutes a nation. And if you don't know, go and find out. And then come to tell how Nigeria is a nation. Come and tell how sovereignty is a property of Nigeria. Come and tell how Nigeria would have sovereignty when it is not even a nation in the first place. You know by yourself that Nigeria is an illegality standing upon illegality, but you specialize into entering into another people's territory and do anything whichever way you feel. You pounce on other people's resources while the actual owners of the resources cannot access and use what belongs to them. The real owners of the resources are suffering. They are hungry and then experience sudden death. People die of starvation, of hunger. You can be certain, People's Republic of China, that your own people in your own country will begin to die of hunger and starvation. I tell you, and forever, nothing can change this. You will see. That's exactly what will happen to you. People's Republic of China for saying you support Nigeria. Nigeria itself is not my concern. That's not what I am talking about. Get it very clear. But I am talking about Democratic Republic of the Yorùbá, on whose land the illusion governors who are representing Nigeria are encroaching upon. So get it very clear, China. I am talking to you in respect of Democratic Republic of the Yorùbá. The fact that you say you support Nigeria, whereas these illusion governors are themselves acting as Nigerians on Democratic Republic of the Yorùbá territory, that's why you are implicated. They are engaged in encroachment, acts of terrorism, oppression, and various others on our DRY sovereign territory. And they claim to have your support for what they're doing, and you have also by your own self said it now, that you are the one supporting them. I wouldn't know whatever is the reason for which you support them, but the very fact that you support them, Nigeria, is the very reason the illusion governors on DRY territory, who themselves are operatives of Nigeria, are misbehaving. For this reason,
People's Republic of China, know it now that you have committed a crime. Your Goliath is perished, I tell you. And for those of you illusion governors who are encroaching on the sovereign ancestral land of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, who think you have your dependency on man, it is all in vain. I tell you, whoever and whatever you say you depend upon, whichever person or country you say you depend upon, fire from heaven will consume that person, country, or thing together with you. The ground will swallow you up. Heaven will fight against you. The earth will fight against you. Everything created by God's authority will fight against you. Water will fight against you. The storm will fight against you. The wind will fight against you. The land will swallow you. What exactly is the problem? Look at how people are suffering, whereas they do not deserve such. God has not dispensed suffering to them. The resources with which they ought to live well and live great on their own land, you take those things out. You use those things for yourself. You give those things to others who in turn give you peanuts out of it. Peanuts to the idiots who sit down there who can't figure out what their own problem is, who are not aware that they are only plunging themselves into yet another slavery. You choose to depend on man. Don't worry. Just be patient, and you will soon know what has hit you. If China are the people you are depending upon, you will soon know who is the one that is called I Am. You will know the God who is called I Am. You will know the God who is power and authority. You will know why he is called the Great One. Of course, you know by yourselves that you don't serve God and you don't believe in him. But now you are going to know him. You will experience him by yourself and know that he is the one who created heaven and earth. He's the one who rules and reigns in heaven and in the earth. As the authority in heaven and on earth, you will be shocked. It's only a little more time, only a short time left for these things to be. You will see what is called the power of God. As you have definitely been asking for you to perish, it's your cup, not our concern. Because in every way that one could have made it easy for you, since every one of us was affected by the evil of the colonialists, and with God having delivered us from the evil. But you want the people to continue in darkness. Or don't you know what is called Nigeria? But no, you cannot succeed. You can no longer operate Nigeria on our IYP of DRY ancestral land. In this very year, 2025, we have taken back all that belonged to us. You will definitely be shocked the way it will happen. God is the one who is in charge of this, not man. And God successfully completes what he sets out to do. Indigenous Yoruba people, can you now imagine what has been happening? They've exposed themselves by themselves. It is God that is greater than them and have shown it so. Otherwise, they had practically almost taken everything that belongs to us, only that God did not allow them. God is the one who has thus delivered us. This is the reason you can now see why at all times we must be thanking God and giving him praise. He's actually the one who has delivered us and no other. That's why they all pretend to not know that Yoruba has exited Nigeria and that Democratic Republic of the Yoruba, DRY, is not part of the colonial arrangement called Nigeria. They tell themselves that they behave as though they are not aware, or that they never heard. And indeed, evil doers will not see it nor hear it. You will forever be blind and deaf, right till your life perishes. But as for us indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, DRY shall keep getting greater, and our glory will keep increasing. You cannot claim to not see the sun as it rises. Neither can you claim to not see the moon and the stars when they shine. So, whether you like it or not, you will see indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba.
You will keep seeing Democratic Republic of the Yoruba. All over the world, you will be seeing it, and our glory bursting forth. But as for you, you will definitely perish. The world will not see you. The world will not hear you. Who is it? Which country is it? Which government is it that can stand against Democratic Republic of the Yoruba? You better don't deceive yourself. This is beyond the ordinary. If you have been trusting those who are deceiving you, let your trust in them end now and vacate our DRY property and government offices that you have been illegally occupying. Your trust in them is vain. I am telling you the truth. I was trying all along to make them see reason why they should leave our property willingly, not knowing that their hard-heartedness is because of their vain trust in China. No problem. You will see when the time comes. You will be shocked. Indigenous Yoruba people, can you now see it? Can you see why I said the path we would take? The path laid out for us by God, and which with his mercy we have taken, a path without war. Can you now see it? Had it been we took the path of fighting, they would have described it indeed as an internal fight. But now the reality is clear to everybody, that we are not fighting among ourselves. Rather, we know our rights, and we have reclaimed our rights. God has done it for us. But you mad people illegally occupying our property are the ones that should leave. But whether you leave willingly or not, we are going to take what us and forever cannot be removed. You will be shocked, I keep saying. The king who is called I Am will show himself. Expected. Till then. It's not a long time from now. Only a matter of how many days from now. You wicked people with no feelings. What exactly is what is happening is the colonizer coming in. Are concerned, they can as well inflate the contract. You will pretend not to see the evil being done. So it's very obvious that you know that they are corrupt. They are known all over the world as being demonically corrupt. Would you say you don't know this fact, yet you say you are supporting them? Well, it's none of my business if you support them in Nigeria. But the support you are giving to Nigeria is what those who are acting as Nigerians while encroaching the territory of Democratic Republic of the Yoruba are using and acting upon, making them to think they could continue in that encroachment because you, China, is supporting Nigeria, which they, encroachers on DRY territory, are representing. But I tell you, China, you deceive yourself. Your supposed support for them is in vain. You have crossed boundaries for you to have declared by yourself that you are supporting them. As for us, indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, we are continually happy because our own trust is in God. The living God, who alone is called I Am, is our dependency. Indigenous Yoruba people, can you imagine? That they keep saying the Chinese are smart. China, you are being referred to as being smart, yet you don't know that Nigeria is not a nation and that it has no sovereignty. You don't know that Nigeria is illegality upon illegality. You don't know that Nigeria is just a colonial arrangement. You don't know it's an illusion scheme. You don't know all of that, and yet you're supposedly smart. You keep giving them loans while you know they are demonically corrupt and the people are suffering. Or would you say, China, that you are not aware that Nigeria is called the poverty capital of the world? Would you say a lot of your people are in different places there? If not in Nigeria, at least we know how many of your Chinese people we see around in Democratic Republic of the Yoruba, which is being encroached upon by those acting for Nigeria. Well, IYP, let's keep watching. The wonder has happened in our favor.
We shall not be put to shame. We have succeeded completely. Our dependency in all things is the living God, who is called I Am, one who created heaven and earth and all things there are. You, illusion governors encroaching on IYP property and DRY territory, know it that you have miscalculated. I know that the money you are stealing is part of the reason you have been refusing to vacate office, but I didn't know, before now, that you have also been depending on China, which is just emptiness and of no effect whatsoever for you. All of you will perish. Heaven and earth is hearing this. It would end up being as though all of you involved in this evil never came to the world. Everything by which a person can be identified as having lived on this earth will not be used in reference to any of you. By the authority by which God is the I Am, by the power of the authority with which God created all things. All of you evildoers, male, female, young, and old, who stood up and have been rising against indigenous Yoruba people, you will perish and have indeed perished. I tell you, and that doesn't change, knowing that all the suffering and all the evil things happening to our people ought not to be happening, if not because of you, your stealing, and because of the empty support and back you say you have. It would all end up like you never existed. I assure you of that. I say it with my full chest. Go and find out what that means. You have turned the people worthless, all because you want to steal. You do nothing good for the people. But now we are in the light. Those who walk in darkness following you, both you and them, should continue keeping one another's company. You don't have even the least amount of empathy. All you are concerned about is stealing money. For your information, you may think you have stolen resources from our land, but I tell you, you didn't really succeed. I have said it on an earlier occasion that it bothered me when I hear about the stealing of our resources. As usual, it is the colonizers themselves that give me such reports. But God said I shouldn't let it disturb me, that I shouldn't worry, saying that they anything of the resources, and that the resources are somewhere. The moment we begin to use what belongs to us now, we would see how the resources manifest. It is our resources, given to us by God on our own ancestral sovereign land. But some of you think you can stand against it. Well, that wall fell down. Same as you. You have burned and perished. Or you think you can stand against us as Goliath? Who are you? Our David has got the backing of God Almighty. Indigenous Yoruba people, thank you very much. Enjoy the rest of your days in the week. Enjoy the rest of your day. Perfect. So ẹ ti gbọ́ bẹ́yẹ bàbá ti yá wa ẹ jẹ́ àpè wọlé kí lẹ rí kọ́ nínú gbogbo ọ̀rọ̀ tí màmá bá wa sọ lẹ́sẹẹsẹ yìí ẹ jẹ́ kí a pè wọlé fún bàbá ti yá wa ẹ jẹ́ ká pè wọlé fún ẹ jẹ́ ká pè wọlé kí la rí kọ́ nínú gbogbo ọ̀rọ̀ tí màmá bá wa sọ kélédùn ọba òkè kó ó tètè bá wa dá sẹ̀ríà fún olórí burúkú Ṣinkó ayé ẹ̀ ò tún nísinmi ò tún nísinmi mọ́ ibi. You cannot bring us to reality. I don't be reality. And not bring reality. I don't be reality. Not bring reality. I don't be reality. It's not the nations. You can never be a nation. You cannot bring your reality.
out of illegalities. You cannot bring on equality out of illegality. You cannot bring on equality out of illegality. You cannot bring on equality out of illegality. These are the nations. And it can never be a nation. Nations. Gbẹ́lẹ̀ kan sí i. Cannot be God out of illegality. You cannot be God equality out of illegality. You cannot be God equality out of illegality. Huh? Be God equality out of illegality. No nation, and it can never be a nation. Nation. Ẹ gbọ́, we cannot. Ẹ lè ṣe o. Ayé yín ti run, ẹ̀yin ọ̀tá ìran. Ayé yín ti ṣe kí ni ó rí pokú muṣu. Gbogbo ẹ̀yin ọ̀tá ìran. Ṣé gbọ́ bẹ́yìn gbogbo tí màmá bá wa sọ? Ẹ jẹ́ ká pè o. Àbílẹ̀ pè láti yá wa. Ẹ jẹ́ ká pè. Kí ọ̀rọ̀ tí màmá bá wa sọ lánàá kí la rí sí ọlọ́tútù tó play ní ti èyìnbó yìí. Kí la rí tó yé wa sí bó ṣe yé wa sí. Torí olórí burúkú China ó ti bẹ̀rẹ̀ sí máa ṣe orí burúkú bó ṣe wà yẹn. Ayé ẹ̀ ò tún ní nítumọ̀ mọ́ olórí burúkú tó ń support àwọn amúnisìn. Olòṣì olórí burúkú. Wọ́n sọ fún ẹni tó mu ọtí tó drunk tó tún tọ́tí fún kí ló fẹ́ wà fún wíṣọ pé ìparun ló wà fún. Òun wá parun fún èèyàn fún ara ẹ̀ láì ṣàwà. Gbogbo èrò tó rò sí wa àṣàṣì tó rò sí wa ibi tó rò sí wa dàbí tó bá máa wọlé wá lórúkọ máa jírí tọ́ sí wa ní gbogbo ibi tó ṣe sílẹ̀ wa ní òye padà sórí ẹ̀ chinko ayé ò tún ní ìtumọ̀ mọ́ ní gbogbo àwọn ọ̀run ẹ̀ pátápátá ayé yìí ó máa polúkú muṣu ni irọ́ mi ẹ wo ilẹ̀ pẹ̀lú mọ́nà ọkọ̀ kẹrin nǹkan tí wọ́n foundation burúkú tó ló wá yọ wá kúrò bẹ́ẹ̀ tí olórí burúkú chinko tó fẹ́ gbé mi tó dẹ̀ ti ń ṣe káàkiri gbogbo ìlú a máa ìtọ́pọ̀ òun ya ti rówó àwọn òrìṣẹ́ sì wà tó yí ó sì lọ fi òun yá àwọn èèyàn lówó àbúrò àti iṣẹ́ àgbẹ̀ lálejò ayé ẹ̀ àbí tọ́yì òun náà bẹ́ẹ̀ lọ pé ṣé tọ́yì tó ń ṣe yẹn tó ń ṣe àwọn kan ní nǹkan tẹ́ ń jí tó nu wọn tẹ́ fi kọrin tẹ́ fi ṣe tọ́yì fi ṣe gbogbo ṣé òun ló ń fọ ẹ̀ tó fi lè sọ pé òun rí owó láti máa lọ yá àwọn èèyàn ìwọ tó mọ̀ pé wọn náà gba sọ́fìtì ẹ wá ní pé nàìjíríà ní sọ́fìtì bó ló ti ní sọ́fìtì sójú orílẹ̀-èdè olórí burúkú ọmọ olè torí pé òun jí nǹkan bẹ̀ wọ́n ń fún àwọn olórí burúkú yìí torí ti tiẹ̀ tó ń sọ́pọ̀tì nàìjíríà lọ́kàn wọ́n ṣe ń lé wọn fẹ́ hand over ayé ẹ̀ ti bàjẹ́ olórí burúkú kò tún ní sunwọ̀n fún ẹ mọ́ chinese olúkúmuṣu gbogbo nǹkan tó ń mí láyé ayé ẹ̀ tó mi gbogbo ẹ̀ máa bẹ́ẹ̀ sí máa bẹ́ẹ̀ ìjì ní líle ilẹ̀ ní omi ní afẹ́ ní gbogbo ẹ̀ bí màmá ṣe sọ pẹ́ẹ́lú ṣe máa bẹ́ẹ̀ jà olórí burúkú support nàìjíríà olórí burúkú mo máa ń sọ fún ọ pé that's why àwọn èèyàn fẹ́ bucket orí nǹkan tẹ̀lé jókòó lé orí ìṣó ńlá tẹ́gbẹ̀ẹ́ ayé yín gan ó ti bàjẹ́ mọ́ ti tẹ́lẹ̀ yìí olórí burúkú tẹ̀lé kúròṣì lórí ilẹ̀ wa kò lè sunwọ̀n fún yín mọ́ wọ́n ń back lórí àwọn èèyàn tí wọ́n ń pààyàn ni wọ́n ń back olórí burúkú yín ẹ wá fi gbogbo àwọn èèyàn burúkú ẹ fi kọ́lẹ̀ wa bí ẹ ṣe fi kọ́ olórí burúkú oní tírélà tó fi tírélà pa àwọn èèyàn ká máa ṣiṣẹ́ bí ká máa ṣe mímọ́rù ní ìfẹ́ pológun tó oríṣiríṣi nǹkan ṣe ẹ̀dẹ̀ tí tọ́ra ayé ẹ ti mọ́ fòkù sí kọ́tẹ́ lè ṣe mọ́ ọlọ́run ló ní dédé gbà dédé àsìkò yìí ni fún wa so gbogbo pé ó fẹ́ máa wò pé ní òun ti ẹ̀rù ti ẹ̀ bẹ́ olórí burúkú ṣínkó ayé bàbá bẹ̀rẹ̀ sí máa bẹ́ẹ̀ báyìí ò ní tún ní ìsinmi mọ́sẹ́ ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ sí máa polúkúmuṣu pẹ̀lú nǹkan tó ṣe yẹn olóṣì ayérádà o ò bọ̀ fún ṣáà wá orílẹ̀ tiẹ̀ ká má respect ilẹ̀ ṣáà wọ́n sọ orílẹ̀ tiẹ̀ ká máa lọ burú kórì sọ́sísẹ́ ká máa lọ dá wàhálà lẹ̀ níbì kan bá dá wàhálà kẹ́ láwọn tó níbẹ̀ kúrò ká máa yàn kúrò lórí ilẹ̀ tó lọ jírí sọ́sísẹ́ wọn ọ̀run máa lé gbogbo àwọn èèyàn tiẹ̀ náà jáde má lọ máa ṣàtìpó kiri àìwá ní nísìnyí mọ́ lórí burúkú ẹ̀ ń tàbùkù bá ayé yín láì ṣe tiwa ẹ̀ dojú ti ara yín kò ń ṣe ràn wá
màmá sọ ẹ̀ náà ń dì sọ́nà wa àìfinipéní àfẹnìyàn pénìyàn tẹ́ ẹ̀ ń ṣe ilẹ̀ tí mọ́ bó lóró yín àìfinipéní àfẹnìyàn pénìyàn ó ti mọ́ bá olóró ẹ̀yìn olórí burúkú yìí tẹ́ ẹ̀ kúrò sí lórí ilẹ̀ wa ayé yóò tún ní sun ọmọ ayé yóò ní sun ọmọ òun ní ìrẹ̀wọ̀ ẹ̀ pé ẹ wá wò kẹwò kí ọ̀rọ̀ màmá yé wa sí àwọn ò disrespect mi ì dégbè ràn mí wọ́n ever disrespect ìlú onílù tó bá lọ síbẹ̀ báyìí ìrọ́sí omi ẹni tó ń ṣe ni wọ́n máa ká tó bá sí tó ti yáwó tẹ̀sí kọ́ nìkan kúkọ̀ tó ti jáde tó jẹ́ pé iṣẹ́ burúkú ló lọ ṣe kò dẹ̀ wọ́n rẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ olórí burúkú kínní. a ní sovereignty wa alágbára tí màmá ti sọ fún ọ lọ́lá ọkùnrin àtòbí tó kọ́kọ́ débẹ̀ tí wọ́n dẹ̀ ń gbilẹ̀ sí tó bá dúpẹ́ àti ń pọ̀ sí wọ́n á gbé fàjọlẹ̀ ìbánikẹ́ lọ bí tí omi rìn sí wọ́n bẹ̀rẹ̀ sí máa lọ lọ́la ìyẹn ọlọ́run gbogbo èèyàn táwa a máa wáyé àníírí mọ́ ìyẹn olórí burúkú yìí tí ò ní sun ọ̀fun yín láyé àti lọ́run yìí. a ní sovereignty wa before kó tó di pé bíá táwọn expand pẹ̀lú àṣẹ ti ifá tó máa gbélé bá tó máa ibi àníkẹ́ tó tojú kọ ibi ìní ti dojú kọ ibi ìníkẹ́ tó lọ kó tó di pé ẹ̀yin olórí burúkú yìí wọlé wá lọ́sọ̀dún ẹ̀rọ ẹ̀rá tọrọ jẹ́ so Chinko ayé ẹ̀ máa bàjẹ́ ní òòtún ní níláárí mọ́sẹ̀ ọlá ilẹ̀ mo pè ilẹ̀ mo pè ilẹ̀ mo pè ilẹ̀ mo pè torí ọlọ́rọ̀ ni wá ó fọ̀rọ̀ sí wa lẹ́nu nítorí pé orúkọ rẹ ó jọba lọ kárí gbogbo àgbáyé torí pé ìwọ nìkan ìwọ ló dá wa àní lórí ìlà ayé yìí ṣáníṣì òtún nísìnyí mọ́ ayé òtún kò tún dá mọ́ ẹjọ́ ẹjẹ́ àpè o ẹjẹ́ àpè kí lárí sọ̀rọ̀ màmá àti ní sovereignty wa sílẹ̀ àti wá gbà padà tí àwọn amúnisìn gbà lọ́wọ́ wa April 2024 lolúwa ṣe ohun ńlá fún wa àwọn ayọ̀ tá a gba nǹkan wa padà lọ́wọ́ àwọn amúnisìn so amúnisìn mí lé lórí burúkú Chinko tó máa yá àwọn èèyàn káàkiri lówó tó bá ti wá yá wọn á ti gbọ́ dáadáa náà àwọn èèyàn dé airport wọn kí ló wá kiri òòdúró lu ẹ olórí burúkú bó ló ti rí owó ibo ló ti rí owó tó fi lọ yá àwọn èèyàn oníkan bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ tó bá sáwọn olórí burúkú tẹ̀ kó sí lórí ilẹ̀ wa ṣé àwọn ọ̀ràn lè máa ráyè láti máa sọ pé bí àwọn máa ṣe àwọn náà lọ tún sáyẹn dá sí àfihàn wọ̀nyí wọ́n yẹ nínú ní bíbẹ̀ yẹn tí wọ́n níbi tí a ṣòfin yìí táwọn yẹn kégbe pàjáwìrì síta pé olórí burúkú China kó stop láti máa yọ gáàsì àwọn èèyàn gbà tó bá pọ̀ ló yọ gáàsì àwọn èèyàn nílùú yẹn wọ́n ṣe pé ìwọ̀n gan fún ara ẹ̀ ló ń ṣe ti ìlú ṣe scam pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀pá tí gbogbo ẹjọ́ ṣe ọ̀run máa mú yín ni. wọ́n máa ń sọ pé colonialism is a gẹ́gẹ́ bá ṣe mọ̀ nǹkan tó jẹ́ colonialism àwọn ló ń kọ̀ǹtú kọ́ máa kọ̀ǹtú gbogbo resources yìí burúkú tó máa gbẹ́ ọ̀nà máa gbé jìbò wá lórí omi máa kó ẹja kí ló dé báwo ni Chinese wá wà ní Chinese tẹ́ pé ẹ̀yin lè là lójú gbé báyìí lọ́nà mẹ́kẹ̀ tó wá di pé olúwa ń ṣe orí burúkú máa bẹ́ẹ̀ Chinese òtún ní bá ti ṣiṣẹ́ mọ́ òtún lọ́nà gbégbà mọ́ wọ́n control ilẹ̀ onílẹ̀ à ń dúró ká pé o bàbá àtìyàwó ẹja pé o a kàn fi yẹn ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí màmá ti wá sọ náà pé ká tún máa sọ fún wa náà ni tó o bá dé bá tẹ bá pè ẹ lè mọ̀ báwo ló ṣe yé wa sí àbí kí ni oríṣi tó fi ń mọ̀ ẹ̀ lẹ́rú ẹ bá bẹ̀ lọ́wọ́ lórí burúkú tó náà fẹ́ ṣe ẹrú fáwọn èèyàn tí òun rántí ìgbà tí òun náà gba sovereignty tiẹ̀ tó kò ṣe láti jí nǹkan ní nǹkan ní profit ti yín náà ni tí kò ṣe láti máa wá nǹkan ní nǹkan kẹ́ máa exploit gbogbo ilẹ̀ orílẹ̀ kẹ́ máa jí nǹkan fẹ́ expand bí olórí burúkú tó lè fẹ́ expand nǹkan tó ń ṣe lórí ilẹ̀ kò ń ṣe lórí ilẹ̀ wa Dangote bọ́kọ́ọ̀tì gbogbo nǹkan tó ń ta lórí burúkú àwọn àjèjì tó wọ́n dé kó dèrè táyé yóò ní nísinmi mọ́ àti olórí burúkú tó ń pèrè ní ìrànwá tó ń gbàbọ̀dé ẹ máa jọ parẹ́ máyé ni. ìgbà tí èèyàn bá ń kó resources sí àjèjì ìgbà wo ni òní sọ pé òun máa pẹ́ lọ́sọ̀kan òru kan èyí olórí burúkú alórí máa mọ̀ ọ́ rò tí ń ṣílẹ̀kùn fún síta èyí olórí burúkú ṣé mo gbà bó sọ wọ́n sọ pé colonialism olórí burúkú àwọn amúnisìn agent burúkú àwọn agent dímọ̀ olórí burúkú yín ṣùgbọ́n Ọlọ́run wà tó dá gbogbo ènìyàn kíyọ Ọlọ́run olùgbàdúrà gbogbo ènìyàn tí ń bẹ nínú ayé Ọlọ́run gbogbo ẹran ara
Ọlọ́run olùgbàdúrà gbogbo ènìyàn tí bẹ nínú ayé. Ọlọ́run gbogbo ẹran ara. Ìwọ ni Ọlọ́run gbogbo ayé. Ìwọ ni Ọlọ́run gbogbo ẹran ara. Akíyọkíyọ Ọlọ́run tó wà lórí ìtẹ́ o níbi tí ìmọ́lẹ̀ wà. Ọlọ́run gbogbo ẹran ara. Ọlọ́run, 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 Ọlọ́run lọ́ba ìyè. Yàgò lọ́lá Màríyàngàríyé. Yàgò lọ́lá Màríyé. Ọlọ́run ìyanu, ògbéni níjà kẹrù òbó níjà, àní Chinese yóò sọ pé òun ń bọ́rọ̀ àwọn èèyàn, ń bó ló ti rí owó, ẹni tí ò ní owó tẹ́lẹ̀. A lóun ń bọ́rọ̀ àwọn èèyàn tọ́ ìlànà pọ́ńtà tó bẹ̀rẹ̀ sí máa ṣe oríṣiríṣi. Àwa adé àwa sọ pé òun ní ministry, òun ní ó tún ní kò sí nǹkan tó ní migrant tó tún ṣe lórí ilẹ̀ onílẹ̀. Àwọn èèyàn dẹ̀ lè ṣí lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run adáfarati. Akẹ́pẹ́ o, àwọn tí wọ́n fi àti olórí burúkú tó fi ẹlẹ́ran ṣègbẹ́kẹ̀lé tó ń kóṣù lórí ilẹ̀ àti ṣe ń kó ìdààmú mo pè ẹ́ orúkọ tó ń jẹ́ ó yá bẹ̀rẹ̀ sí báwọn àwọn táwa lálejò látòrí ṣinkó Chinese ẹkún ìpáyín kékeré afẹ́fẹ́ òdì ìjì líle àìrójú àráyè ó yá dìde mo pè ẹ́ lọ sí ṣinkó kò bá wa yọwọ́ ṣe wọ́n bọ́ ṣe sí ṣọṣẹ́ ògún ò mo pè ògún lákàáyé òṣìmọ̀lẹ̀ mo pè ẹ́ gbogbo nǹkan tó bá fi ògún ṣe tó bá rí pé wọ́n kó lórí ilẹ̀ wa ni àbí wọ́n kó omi tó ti kó tó pé ògún ni ẹ́ tí wọ́n lò ẹ́ tí wọ́n ti fi ṣiṣẹ́ burúkú láti máa fi pa àwọn èèyàn ọlọ́run mi ò nǹkan náà kó dìde kó bẹ̀ sí máa pa wọ́n nu. Ṣàngó olúkòso ó yá dìde ńlẹ̀ kó lọ bá wọn ta wa lálejò kó má rí bá ti ṣe mọ́ látòrí olórí burúkú tó ń jẹ́ ṣinkó Chinese lórí gbogbo àwọn olórí burúkú tó ń kó ṣe lórí ilẹ̀ wa ọlọ́run ò ẹ má gbà fún wọn mọ́ gbogbo àwọn tí ẹ ń sọ̀kalẹ̀ bàbá ńlá wa là ń pè kò sẹ́ni tó máa bí ọmọ tó máa tí màmá ẹ̀ máa bí àbí bàbá ẹ̀ tó máa bí tó máa bàbá wa dàgbà tó sí ọjọ́ kan ní wàá máa rántí pé màmá mi ò bàbá mi ò wáyé pé yóò ṣà ilẹ̀ Democratic Republic Yorùbá dìde sáwọn ọ̀tá yìí Chinese àti olórí burúkú wọn tí wọ́n fi kọ́ síbẹ̀ tí wọ́n fi gbẹ́kẹ̀lé wọn tó náà àwọn ń dúró ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni pátápátá ìgbẹ́kẹ̀lé ọmọ ẹ̀dá ò asán ni ò láyé torí pé ìgbẹ́kẹ̀lé ènìyàn ìgbẹ́kẹ̀lé yín sí nǹkan tó yẹ pé nǹkan burúkú kó lè máa ṣiṣẹ́ lọ nǹkan burúkú ò ní tán lọ́dẹ̀dẹ̀ lẹ́yìn ẹ jẹ́ ká pè bàbá ti yẹ kí lọ́rọ̀ màmá báwo ṣe yé wa sí ẹ jẹ́ nọ́mbà láti fi síbẹ̀ yẹn ẹ jẹ́ ká pẹ́ jẹ́ ń pìnì ẹ̀ dáhùn ẹ jẹ́ ká pè bàbá ti yẹ. ẹ má bínú nẹ́tíwọ́ọ̀kì ẹ̀ ń lọ la ṣe ń lọ là ń bọ̀ so that kò ní kọ́ dá dúró lọ sí tíbẹ̀ ká ti máa change ẹ̀. À ń bèèrè lọ́wọ́ Chinko Chinese kó sọ fún wa bí tí ó ti ń rí owó tó fi di pé ó ń yá àwọn èèyàn lówó ibo ló ti ń rí wọn ló máa establish political economic control a máa create ọ̀nà kí ṣé kò ṣe pé colonial ni wọ́n náà ṣe colonialism resources oní resources orógo market wọn rógo set wọn ẹ ti weaken torí advantage sí torí gbogbo nǹkan oníkan tẹ́ fẹ́ jí kó Chinko ayé ò tún ní sí mọ́ wọ́n ní specialism wọ́n ní tún ṣe special cruise lọ́la àwọn nǹkan oníkan ìṣòro burúkú ẹ máa ń bọ́rọ̀ àwọn èèyàn mọ́ lówó ẹ kó wọn sí yọ́yọ́ ẹ kó wọn sí yọ́yọ́ lórí ilẹ̀ wọn wọ́n máa mú yín o gbogbo nǹkan tẹ́ gbìn sílẹ̀ onílẹ̀ Elédùmarè ọba òkè á físìtì ẹ̀yìn náà á wá gbìn sórí ilẹ̀ yìí o gbogbo ẹ̀yin olórí burúkú tí ẹ ń gbé lórí ilẹ̀ wa ọba òkè àwíwo má ṣe gbé á ṣe kí ni á wá gbìn nǹkan burúkú náà tẹ́ gbìn sílẹ̀ onílẹ̀ á wá gbìn sórí ìkọlù ìbẹ̀rùbojo ẹ ti ń sọ pé ẹ mọ̀ ṣe ẹ tún mọ̀ ṣe mọ́ Chinese gbogbo àwọn tẹ́ ń gbé ní ìgbèkùn tẹ́ ń kó sí ìgbèkùn ò ní tán lọ́dẹ̀dẹ̀ Chinese ìgbèkùn tẹ́ ń kó àwọn èèyàn sí Chinko kò ní tọ́
nítorí pé o disrespect ẹ, ilẹ̀ máa disrespect ẹ, ohun tó mí ó máa disrespect ẹ. Agent olórí burúkú, agent ibi gbọ́dọ̀ máa fi ti gbogbo èèyàn ta gẹ́gẹ́ tẹ́ ń kó sílẹ̀ wa, ayé yìí ti polúkúmuṣu láti wákàtí lọ, ẹ̀yin olórí burúkú yìí. Màmá sọ náà ti kọ lẹ́tà náà bí have wọn síbẹ̀ tẹ́lẹ̀ pé ọlọ́run wa làwa fi ìgbẹ́kẹ̀lé wa sí. Olórí burúkú tó promote colonialism, ọlọ́run ẹlẹ́dàá wa làwa ṣe kí ni làwa gbé ga ìgbẹ́kẹ̀lé wa ìjọba ìbámu ti democracy bẹ̀rẹ̀ ọlọ́run Elédùmarè ṣe kí ni la fi ìgbẹ́kẹ̀lé wa fún. ó wá lo scope, ó wá rí ìlú support ẹni tó ń ṣèlú ló wá lóun support tó rí resources tó ń jẹ́ ó ti ń gbilẹ̀ ó ti ń gbalẹ̀ nìyẹn o, ó ti ń gba káàkiri. Ẹ wo Mozambique náà bó ṣe ṣàlàyé, máa play fún yín ti ẹ̀rántí tẹ download ẹ̀, máa play fún wọn sí ọgbọ́n bó ṣe ṣe olórí ilẹ̀ ìran mi. Ọpẹ́lọpẹ́ ọlọ́run tó gbà wá báyìí ẹ jẹ́ àdìde tán fúnra wa, ogun tó ló wá ti ṣe fún wa kò ní gbérí mọ́ o, gbogbo ẹ̀rí wọn mọ́ o, tó ń promote imperialism àbí bàbá oríṣiríṣi ọ̀nà gbogbo nǹkan tó bá gbogbo nǹkan tí wọ́n ń ṣe mu ni màmá ti sọ fún wa. The house slave wọ́n kó àwọn èèyàn sóko ẹrú mi amúnisìn olórí burúkú òun ni Chinese òun dẹ̀ gbàjà fún sovereignty ẹ̀ ó ní people republic, so people republic China kí ló wá fi territory tiẹ̀ sílẹ̀ tó wá ń yọ àwọn onílé ni ọ̀run á yọ ẹ́ lẹ́nu ṣínkó. Ẹ fẹ́ máa expand èdè ìlú ṣọ́ọ̀ṣì fún Nàìjíríà wọ́n sọ ní lọ́dọ̀ ẹ̀ ṣínkó olórí burúkú. Ó wá sọ pé òun support ìlú ṣọ́ọ̀ṣì gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ support ìlú fún Nàìjíríà ìlú yìí máa dáworo láti ṣe lédò bàkẹ́. Ìlú yìí máa di àwòrò tó ń ṣe ìlú máa di àwòrò tó ń ṣe pé wo àwọn èèyàn tẹ̀ ní wọ́n tẹ̀ ní rí ìròyìn wọn ṣe tó máa fi wọlé. Òfò lẹgbẹ́kẹ̀lé ẹ̀yin olórí burúkú ẹ̀ màmá sọ fún yín. Òfò àdánù ibi ẹkún òṣè ìpayín kékeré ìparun òun lẹgbẹ́ tẹ́ máa fi nù lẹgbẹ́kẹ̀lé. A fẹ́ mọ bí ayé ẹ̀ ṣe rí tó. Ìgbìmọ̀ ẹ̀jì ni. Màmá ní a fẹ́ mọ bókè náà ṣe gà tó ìwọ òkè níwájú ṣe tábìlì. Ó máa wó ni. Owó o Chinese ti wó lulẹ̀ owó o. Gbogbo ọ̀tá ìjìnà Yorùbá pípì ti wó lulẹ̀ ẹ máa wó lulẹ̀ a máa wáyé àníri yín mọ́ ẹ̀yin olórí burúkú ni. Ẹ já o bá àwọn màmá wa bá ti pè. Ẹ rọra máa o ṣẹ́fẹ́ bá wa sọ̀rọ̀ ní o a wà ní agbègbè náà. Ẹ káàbọ̀ màmá wa o. Ẹ kú iṣẹ́ ẹ̀rọ wa. Ẹ káàbọ̀ máa o. Fẹ́ wúre fún àwọn olórí burúkú yẹn. Àwọn ní ìdẹ̀sẹ̀ máa. Ṣé ẹ gbọ́ mi? Bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́ yín yékéyéké màmí àmì. Ó ti ṣe tán. Ọgbọ́n yín mà. Ok bí a network. Ó ti rọ òjò iná lórí ẹ̀yin China. Àmín. Inú Ọlọ́run ti dé báyìí. Àṣẹ. Tí ẹni jẹ́ ká sọ̀kọ̀ wá lérò èrò tẹ́lẹ̀ ń sọ̀kọ̀ ti Nàìjíríà. Ẹ̀ parun dé báyìí. Ẹ̀ ní mo ṣe mọ̀. Àṣẹ. Àyàfi tó bá jẹ́ pé ọmọ Yorùbá wá yọ yín lẹ́nu tó wá gbalẹ̀ yìí. Tí ọmọ Yorùbá wá yọ yín lẹ́nu. Network ọ̀dọ̀ wọn ni má bẹ̀rù. Ẹ jẹ́ ní sùúrù. Gbogbo nǹkan tẹ́ ti kó gbogbo bẹ ṣe wọ́n máa já sásọ fún wọn ni. Àmín. China ẹni mo ṣe mọ. Àmín. Ìdààmú ti wọnú ilé ayé yín. Àmín. Rògbòdìyàn àjálù yìí o. Àmín. Ọlọ́run ti ó ti rọ̀jò bínú lé yín lórí. Àmín. Òjò bínú Ọlọ́run ti sọ lù yín. Àmín. Nítorí pé kí ni ọmọ Yorùbá ò ní yín lára. Ẹ̀yin wá lẹ́ ń sọ́pọ̀tì Nàìjíríà. Ẹ̀yin àjẹ́ yìí lọ́wọ́ lórí burúkú gómìnà gbójúlé àwọn ọ̀bàyé jẹ́ àti àwọn ọmọ òjẹ̀lú àwọn náà gbójúlé. Kò ní sọ fún yín o. Àṣẹ wá. Ẹ ti panu láti àyàfi tí ọmọ Yorùbá kan
Yorùbá kan aya tí ò bá sí ọmọ Yorùbá tó ti kú sínú dẹ́ẹ̀tà aya àfikiri àgbáyé pé kó wọn wá tó ilé ayé òun ṣe máa dà Ọlọ́run wá dé Ọlọ́run wá ṣe ẹ̀yin wá ní ẹ ṣàyàgbàgbẹ́ ń support Nàìjíríà ẹ ti di Fáráò ọjọ́ kìíní àná tó ṣàyàgbàgbẹ́ ó parun ni o ẹ ti di Fáráò sí gbogbo yín máa parun ni gbogbo kíkíbi tẹ́lẹ̀ àti tẹ́lẹ̀ pé ó máa dòjì bó ṣe máa rí nìyẹn kò yí padà àyàfi àdàbí tí ìyá ọba ń jẹ ọmọ Yorùbá ẹ̀yin wá ní ẹ dúró ẹ fẹ́ gba Nàìjíríà ẹ wá fi ọkàn wọn ajẹgúdújẹrá wọn àbàlújẹ́ ẹ wá fọkàn wọn balẹ̀ kan dúró torí pé ẹ̀yin náà fẹ́ máa jẹ́ ń bẹ̀ ṣiṣẹ́ ti bá yín wọn tó dàlú sílẹ̀ kan tó dá Nàìjíríà sílẹ̀ wọ́n yọwọ́ ṣùgbọ́n ẹ̀yin nínú ẹ̀yin náà ẹ ti wá kó ní tiyín báyìí ẹ ti kó ní tiyín bó ṣe máa rí fún yín yẹn o àdàbí tí Ọlọ́run bá ń ṣe Ọlọ́run mú àdàbí tí ò bá ṣe déédéé àsìkò yìí tọ́lọ́run dé tó gbà wá kẹ́yìn wá ní inú kò ní ṣeé ṣe ẹ parun o ilẹ̀ Ṣáínà ẹ ti parun ẹ ti bẹ̀rẹ̀ sí parun báyìí ìparun ti dé báyìí gbogbo bí kíbi tẹ bá wà bó ṣe máa rí nìyẹn kò ní yí padà ó dàbọ̀ ìyá wa. ẹ ṣe ọkọ màmá wa Olúwa ti gbọ́ àdúrà wa ṣé ti rí àwọn ìyá wa gbogbo ọ̀rọ̀ tí màmá bá wọn sọ náà ni wọ́n fi mú àdúrà yẹn báwo ló ṣe yé wa sí ẹ jẹ́ kí gbogbo wa pè ká wá fi olórí burúkú yìí ẹ má jẹ́ àfi ṣe ká má fi ọ̀rọ̀ wọn kò sí nǹkan tó lè ṣe ṣùgbọ́n ẹ jẹ́ ká máa dìde tán ní gbogbo ìgbà tó bá ti ní pé nǹkan kan báyìí ká ṣe fúnra wa wọ́n ti ní team security ká ṣe wọ́n ti sọ fún wa gbogbo ẹ̀ lọ sọ fún wa pé ká lọ forúkọ sílẹ̀ àyè máa fi yẹn náà wọ̀n wá gbogbo tó bá ní ká ṣe ẹ jẹ́ ká dìde tán fúnra wa ẹ má jẹ́ kí màmá ti ní ká fúra ẹ wo nǹkan tó wà gbogbo ilẹ̀ yìí kẹ jẹ́ kí fúra wa kó máa grow sí lóòrèkóòrè abẹ́ẹ̀ rí nǹkan ni ẹ wọnú ilẹ̀ kẹ wọnú ọkọ́ olórí burúkú ò rí bíi sọ́pọ́tì ó wá sọ́pọ́tì illusion stamp kan Nàìjíríà kò ní yẹ Chinese ṣe ń kó àní kò ní yẹ ẹsẹ̀ kò ní yẹ adẹ́dàá àṣẹ̀dá òní jó yẹ ẹ mọ́ kò ní yẹ wá ti ìrandíran ẹ mọ́ olórí burúkú ìṣe ń kó àdàbí tí wọ́n bá jà fún sọ́fúnìtì ẹ̀ àbí tó bá jẹ́ pé èdèlédè ló ń sọ ní orí ilẹ̀ tó bá jẹ́ pé èdèlédè kan ló ń sọ chinko bá pé èdèlédè kan ló ń sọ Chinese tó bá pé èdèlédè pé èdè tiẹ̀ ló ń sọ tó wá ní káwọn ẹlẹ́ni kó bá gbára wọn kó lórí nínú ibi ò ní tán nínú ọ̀dẹ̀dẹ̀sẹ̀ Chinese sẹ́ àló má ṣe gbé ni olórí burúkú ó ti bá bọ́rọ̀ owó bó ló ti rí owó tó ń bọ́rọ̀ àwọn èèyàn tọ́yì ló ń tà ó ní kílẹ̀ nílẹ̀ yín tó ń bọ́rọ̀ àwọn èèyàn kiri lówó bó ló ti rí wá ṣàlàyé ibi tó ti rí owó chinko gbogbo ọ̀nà èrú tó ti rí owó yẹn ọ̀nà èrú yẹn Ọlọ́run máa gbowó yẹn padà lọ́wọ́ ẹ̀ olórí burúkú gbogbo nǹkan tẹ́ ti fi nǹkan ṣe tó jẹ́ ògùn àbẹ́ ìṣe àánú máa bẹ̀rẹ̀ sí máa domi ni torí pé ìran wa ló ń jẹ́ ògùn tó gbé lọ síbẹ̀ tẹ́ lọ fi lọ build tẹ́ fi ń pa àwọn èèyàn tẹ́ ń fún àwọn èèyàn ní kíní kan máa lọ pa yín àwọn èèyàn torí pé wọ́n ló ṣe ẹ̀yin terrorist ẹ̀yin náà lẹ́ẹ̀dí Chinese ló sponsor àwọn terrorist ló ṣe ohun àtàwọn mínísì lọ́jọ́ ṣiṣẹ́ tó sponsor terrorist nílẹ̀ illusion stamp kọ́ Nàìjíríà yẹn olórí burúkú àwọn ènìyàn tó ń pa àwọn ènìyàn bẹ́yìn gbogbo àwọn èèyàn bẹ́yìn yẹ kẹ́ reject gbogbo nǹkan wọn ni bẹ́ẹ̀ ṣe ń reject olórí burúkú Dangote olórí burúkú yẹn olóṣì tó di how many years ní fúfúdè tó ti yọ ilẹ̀ wa lẹ́nu ọ̀run máa bẹ̀rẹ̀ sí máa yọ gbogbo yín tẹ̀ ń yọ ilẹ̀ wa lẹ́nu olórí burúkú Chinese ó tún gbérí mọ́ láṣẹ tí ọba òkè ó tún gbérí mọ́ olórí burúkú àdàbí tó bá jẹ sọ́fìntì tiẹ̀ náà tó bá gbà fún àdàbí tó wá pé dèlédè ló ń sọ lórí ilẹ̀ ṣùgbọ́n tó wá pé dèlédè tiẹ̀ ló ń sọ tó fẹ́ kẹ́ni ẹlẹ́ni kó jẹ́rẹ̀ gbà ayé ẹ̀ ó ti polúkú muṣu báyìí o ìjì líle afẹ́fẹ́ òdì ó bẹ̀ sí máa fẹ́ lórí ilẹ̀ ṣé àwọn tẹ gbẹ́kẹ̀lé rè olórí burúkú yìí àwọn kó lẹ gbẹ́kẹ̀lé ṣì ń kó lẹ gbẹ́kẹ̀lé gbogbo yín jọ máa parẹ́ ni ọ̀run ò ní wo ìṣe fún gbogbo olórí burúkú tẹ̀ ṣe yí Mákindé kò ní wo ìṣe Babájídé Sanwó-Olú kò ní ọ̀run ò ní wo ìṣe fún Chinese lẹ́gbẹ́kẹ̀lé ní Sinurudeen Adeleke ibi ti bẹ̀rẹ̀ sí máa bá ọgbó yín náà papọ̀ tẹ́jọ́ ń ṣiṣẹ́ burúkú Àbáyọ̀mí Ọlá Oyèbánjí ayé yín ti run pẹ̀lú Chinese Dàpọ̀ Abíọ́dún olórí burúkú alẹ́jẹ́tìlẹ̀ ọmọ olè Ahmed Usman Òdodo ayé yín ti bàjẹ́ Abdulrahman Abdulrasaq ayé yín ti polúkú muṣu iṣẹ́ tẹ́ gbẹ́kẹ̀lé nìyẹn
lọ́kì òrìṣà ò ní sùn ẹ̀ mọ́, ayé ò ní dá mọ́ olórí burúkú fake governor, ẹ̀yin olórí burúkú gbogbo yìí. tẹ́nísì lẹ ṣègbẹ́kẹ̀lé yín, ẹ jẹ mo yóò yà lágbọ́rọ̀ lọ́rọ̀ ọ̀run máa lù yín pa, ayé gan á lù yín pa, ẹ̀yin olórí burúkú yìí. máa ń sọ fún yín, ìgbẹ́kẹ̀lé ènìyàn ní ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni pátápátá, ìgbẹ́kẹ̀lé ọmọ ẹ̀dá àwọ̀ asán ni o, because ọlọ́run kọ́ ni Chinese, olórí burúkú olè ló ń jáde, olè náà ni ò dẹ̀ mú wọn náà. 2025 yìí ni kò ní yẹ lálọ́ ṣe ti ọba tó lè kọrin késekése kọrin, ọlọ́run tó dá wa tó ti wà lẹ́yìn, ọdún yìí ni kò ní yẹ. Atinilẹ́yìn kójú má tini, ó wà lẹ́yìn wa, ó ń bẹ alágbára ń bẹ lẹ́yìn ràn mí, ó ń bẹ alágbára ń bẹ lẹ́yìn ràn mí. Chinese máa ṣègbé, gbogbo yìí tẹ́jọ́ ń ṣe amúnisìn mí, tẹ́jọ́ ń tẹ́pẹ́ tí ń ṣe ẹ̀ jáwé nínú ibi túbọ̀ náà tún da amúnisìn mí, ẹjọ́ máa parẹ́ ni, ẹ máa parẹ́ ni, ẹ máa sá wọnú ibú lọ ni, ẹ̀yin olórí burúkú yìí. Olúwa ti jọba torí òun la fi ṣègbẹ́kẹ̀lé. Ọdún yìí ni 2025 ni kò yẹ láti ṣètò ọba tó pọ̀ ní tó lọ kọrin késekése kọrin, gbogbo ẹ̀yin ọ̀tá wa pátá la máa wá tà ní rí mọ́. ẹ fi gbẹ̀gbẹ́kẹ̀lé ibi tí Ọlọ́run sọ fún yín pé kẹ́ kúrò, Ọlọ́run ló ń sọ̀rọ̀, because Ọlọ́run ló dá wa, ó dẹ̀ gbà á kúrò lọ́wọ́ ibi. Gbogbo yín tẹ́ sọ pé ibi yẹn lẹ́yìn lẹ́fẹ́ máa mọ́lé, ibi ò ní tán lẹ́dẹ̀ẹ́dẹ́ yín o, gbogbo yín pátápátá àti ìwọ tó bá ìlú gan, gbogbo yín pátápátá ọ̀run máa tún yín láṣìírí, ẹ̀dẹ̀ ni ìlú yìí ò ní gbérí, gbogbo ìlú tó bá support ìlú tó lórí burúkú àṣìwọ̀n náà lọ́ọ́ gáǹsì àwọn èèyàn táwọn èèyàn tó ń complain about, so abájọ tí ìlú just scam kan Nàìjíríà tó náà fi sáyọn gáǹsì àwọn èèyàn, ayé yìí kò ní nítumọ̀ mọ́ láyé yìí, ayé máa polúkú muṣu ni. Màmá ní Goliath òun ni ẹ́, ti Dávìdì tiwa a máa lù ẹ́ pa ni, olórí burúkú, ó máa parun ni, gbogbo yín pátápátá tẹ́ ẹ̀ disrespect sovereignty wa, right wa ni láti tọ́jú àwọn èèyàn wa, láti wà ní population permanent wa. ẹ má bínú nẹ́tíwọ́ọ̀kì ẹni, báwo ni ọkọ máa ṣe wá láti odidi ìlú ẹ̀, ìwọ náà ó burúkú bẹ́ẹ̀ yẹn, ó fèsì ẹ̀ rí, ó wá gbára ẹ kú òtàn, ìwọ ò fẹ́ wọ́n ní àfìdá pani kò fẹ́ kán gbé dà burúkú gba orí òun, ìdá máa ba orí ìwọ náà, ìwọ tó fi dà ṣèyàn léṣe, ìdá máa bẹ̀rẹ̀ sí máa ṣèwọ́n náà léṣe láti wákàtí ìlọ. Gbogbo redness tẹ́ ń ṣe fáwọn èèyàn tẹ́ẹ̀dẹ̀ lè gbárù ẹ̀, Èdùmàrè fi redness ẹ̀ ó máa bọ́ wá fún yín padà, ẹ̀yin olórí burúkú yìí, á dá padà fún yín olórí burúkú yín. ẹ bó nǹkan tó àwọn èèyàn lórí ilẹ̀ wọn, ṣé bí wọ́n ṣe ṣèlú ẹ̀ lélẹ̀, ẹ jẹ́ ká tún wọlé kí tí wàá lọ gbé àwọn nǹkan tí máa gbé wá. bí ẹ ṣe ń ja àwọn èèyàn títí ẹ nìyí. In Nigeria, whatever we have done, whatever we have done as a result of our job, as a result of the constitutional duties given to us, that we have offended them, they should forgive us. I am on my knees. All right, there's someone is on his knees here, and I am on my knees. I am begging Nigerians, the presidents, the senators, the members of House of Reps, every other person in Nigeria, whatever we have done that are evil, whatever we have done as a result of our job, as a result of the constitutional duties given to us, that we have offended them, they should forgive us and prepare us our entitlements. I wish most of us, we cannot be told home any longer. We are not needed any longer. We are not counted as human beings any longer. Majority of us here are graduates. Majority of us are master's degree holders. Yes, there's nothing for us to write him about. Our children are there, our grandchildren are there. We are looking for help from us. So we cannot render any this
naira. Every month for 41,000. Please, I need the president to help us and to forgive us. Nigeria forgive us and make our right begin to us. Sorry, madam. Sorry. Why are you weeping? Sorry. Why are you weeping? I'm a widow. My husband died so much money. Your husband is a police officer too? No. You are a police officer? No. Okay, are you a retired police officer? Yes. You are a retired police officer? Yes. You better, my I lost my husband on my birthday. It means you are a retired officer and a widow. Yes. With the children to care for Yes, after the demise of your husband. Yes, children. It is my last daughter yesterday in our party. She requests money from me. Rent money is 250,000. How much are you supposed to be given and how much are you given? They are giving me 22,000. So I will start. I went to my daughter yesterday before I was to this place. So every month I'm reporting 20,000. Chinese ẹkún tó ń kó àwọn èèyàn sí tó ń sọpọ́tì Nàìjíríà níbi tí olùlù tó jẹ́ pé ó gbà láàyè láti máa kó resources wọn ẹkún òṣè táwọn ẹni yìí ń sun ó máa padà sí ìlú ẹ olórí burúkú tó gba ṣẹ́ẹ̀dì ẹ lọ èdè tó ń sọ ní Nàìjíríà ló ń sọ ń lu ẹ̀ ṣínkó àbí àwọn ẹni ẹlẹ́ni tí àwọn tiẹ̀ náà sunkún yíyẹ olórí burúkú tó ń sọpọ́tì ìlú tó ṣe káàkó Nàìjíríà ibi tí ò ń ṣèlú tó fi ń pààyàn ọ̀run tó fi ń pàlú onírúurú ọ̀run mọ́ ọdẹ ṣèbó ti bọ́ nínú ẹ̀ o ò tún ní wá ní bọ́mọ́ wàá padà sí nǹkan tó ti yọ rẹ tó sọ pé fini sọ́fìtì olórí burúkú ṣìnkó olórí burúkú tó sọpọ́tì ìlú tó ṣe káàkó Nàìjíríà ẹ gba àwọn ẹni ẹlẹ́ni nílùú tó báwo ni o ṣe lè ṣe ẹ̀sìn ìgbà tó ń ṣèlú ṣé kò ṣe oríṣiríṣi nǹkan lọ́mọ máa dánwò bẹ́ẹ̀ kò ní dáa fún ẹ ṣínkó ayé ẹ̀ máa bàjẹ́ níṣẹ́ o ò tún gbérí mọ́sẹ̀ ní òtún àdílé ẹ̀ máa bàjẹ́ níṣẹ́ olórí burúkú ṣínkó kò ní yẹ ṣínkó olóṣì somebody ẹ wo nǹkan tó lórí burúkú yẹn dánwò à ń retí pé ká tún fẹlẹ́ fi fún wa fáwa náà ká tún máa fi máa rẹ́dì láti lọ rẹ́gísítà nǹkan tí wọ́n ní ká rẹ́gísítà ká tó wá sọ ti kíní tó ní ká ṣe iṣẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. A kí gbogbo ọmọ IYP ti orílẹ̀-èdè DRY. A kí gbogbo wa. A dẹ̀ kí wa ìpalẹ̀mọ́ àyájọ́ ọjọ́ ayọ̀ wa tí ó ń bọ̀ lọ́nà ìyẹn ti orílẹ̀-èdè DRY. Ọjọ́ náà bá wa láyọ̀. A ní kí a tún rán wa létí bí a ṣe máa fi orúkọ sílẹ̀ lórí wẹ́bsáìtì wa. Ìyẹn wẹ́bsáìtì wa ti orílẹ̀-èdè DRY www.democraticrepublicoftheyorùbá.dry.com. ẹ má bínú a tún máa gbọ́ padà wọ́n dà àwọn ìyá wa ń pè ẹ jẹ́ kí wọ́n gbà. Hello ẹ káalẹ́ màmá. Mọ mi mọ bá ti pè dókè bí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ bí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ ń gbà yẹn. Àwọn China yẹn ni mo fẹ́ súre fún. Ẹ̀yin China ìdààmú ló máa bá yín. Ẹ̀rújú ara yẹn ló máa jẹ́ ti yín. Ẹ wá sí orí ilẹ̀ wa. Ẹ sọ pé ẹ wá dá iṣẹ́ sílẹ̀ ni. Ẹlẹ́ wá dá iṣẹ́ sílẹ̀. A dẹ̀ gbà yín láàyè. A gbà yín láàyè tán. Ìlú yín máa parun. Gbogbo iṣẹ́ ibi tí ẹ̀yin China ṣe sí Democratic Republic of Yorùbá gbogbo rẹ̀ iṣẹ́ ibi tẹ́ ẹ ṣe fún àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ fi ń pa wá lẹ́kún tẹ́ ẹ fi ń kó ohun ìjà olóró tẹ́ ẹ fi ń kó sí inú apátímẹ́ǹtì yín tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ tẹ́ ẹ gbé àwọn agbésùnmọ̀mí wọlé gbogbo iṣẹ́ ibi tẹ́ ẹ ṣe yẹn Olúwa Ọlọ́run Olódùmarè ti ọgọ́rùn-ún á bá mi gbélé yín lórí ìlú yín máa tọrọ jẹ gbẹ̀yìn ìlú yín ó máa tọrọ jẹ gbẹ̀yìn ni ẹ máa tàràkà ẹ máa dààmú ìpọ́njú máa bá lù yín ogun máa wọ̀lú yín gbogbo wàhálà tẹ́ fún wa wáyé
ó máa sọ̀kalẹ̀ sórí ìlú yín àti wọ́n tó jẹ́ pírẹ́sidẹ̀ǹtì wọn bó ṣe máa rí fún yín nìyẹn orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Olúwa wa. Ẹ kú iṣẹ́ ọ̀yà. Ẹ káàbọ̀ mọ́ wa. Ní kí n dá sí náà ni. Àbí ọ̀rọ̀ wa ni ọ̀rọ̀ wa ni o ọ̀rọ̀ wa ni tó ẹ̀ la ṣe ní ká sọ. Ọmọ Fúlàní yẹn Dangote dáńdàtà àdìkílẹ̀ máa ń pè. Dangote dáńdàtà Dangote o. Tiẹ̀ ti bá ẹ. Àṣẹ. Ìran àtọ̀rọ̀ nìyí. Ìran kíran, ìran apààyàn, ìran mìjẹ̀mìjẹ̀ tó jẹ́ pé Yorùbá ló láyìn. Ilé koríko lẹ fi máa ń borí nílùú yín. Ilé koríko yín. Oko lẹ fi máa ń bora nílùú yín. Àwa ẹ wá sílùú àwa gbà yín láàyè. Àwa gbẹ̀yìn lẹ́yìn tán ẹ̀ ń fi yín ẹ̀ fi ń kó wa ẹ̀ fi ń pa wá. Ìgbẹ̀yìn lórí ayé wọn ní dúró nínú. Àṣẹ Elédùà. Gbogbo ẹ̀yin Fúlàní. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín màmá mi. Wọ́n ń gbọ́ yín. Gbogbo ẹ̀yin ìrankíran wọ̀nyí. Gbogbo ẹ̀yin Fúlàní ìlú yín parun. Àṣẹ. Ẹ̀yin gan máa parun. Àṣẹ. Ní orí bí a ṣe tóbi tó yìí wọn ní gbúrò yín nù. Àṣẹ. Lórílẹ̀ ayé nílẹ̀ Yorùbá wọn ní gbúrò yín nù. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n bá fẹ́ yín tí wọ́n bá gbóyún sínú fún yín wọ́n kọjá. Tí wọ́n bá tiẹ̀ parun díẹ̀ ló máa. A máa wọlá Ọlọ́run máa wọlá pé bóyá wọ́n jẹ Yorùbá lápá kan. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín ẹ̀yin Fúlàní oyún inú tó bá gbé oyún sínú tó bá fẹ́ yín tó bá jọmọ Yorùbá wọ́n á kọjá sí ìlú yín ni. Ẹ ó parun yẹn ó ṣègbè ni. Bí ẹ ṣe ń pa gbogbo àwọn ènìyàn bí a ń pa àwọn ènìyàn lẹ́kún ní gbogbo ìlú yẹn ẹkún ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín ìbànújẹ́ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín ní tó ń pera rẹ ní Dangote ó parun gbẹ̀yìn ni. Ṣé wọ́n kọrin fún ẹ pé wọ́n ló lówó nílùú yẹn ìwọ ló máa tálíkà jù. Gbogbo nǹkan tó ní yẹn ó máa parun ẹ lójú lórúkọ Jésù. Ẹjọ́ China ẹjọ́ àwọn ọmọ àlè àwọn olè àwọn oníjẹkújẹ àwọn ìrankíran àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá àwọn ni wọ́n fà á o nítorí pé tó bá jẹ́ pé wọn ò fún yín láàyè irú àwọn ọbàyéjẹ́ yẹn irú àwọn olóṣèlú yẹn irú àwọn àgbàyà yẹn irú àwọn ẹlíìtì yẹn àwọn ẹni bíi tá a rò pé èèyàn gidi ni wọ́n ẹni tá a gbójú okùn lé kò jẹ́ ní àgbà àwọn bíi Wọlé Ṣóyínká kò tiẹ̀ rí wò ní ìsìn wọn ló ń sọ̀rọ̀ mo lọ́rọ̀ wà lórí bàbá olórí funfun yìí lórí burúkú nígbà tí nọ́mbà 1 ìlú rẹ̀ ní ìwà yìí tí wọ́n pa Christian káàkiri nọ́mbà 1 wá ní ó tó ọmọ wa pa Christian mọ́ o ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ látijọ́ yìí tí wọ́n ti ń pa àwọn èèyàn Wọlé Ṣóyínká ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ wo bó o ṣe dàgbà tó yẹn ìwọ Wọlé Ṣóyínká bẹ́ẹ̀ ni wàá ṣe ṣẹ̀sìn tó ẹ̀sìn ló máa gbẹ̀yìn rẹ̀ ọlọ́dẹ ní ẹ̀sìn fún ẹ̀sìn tó fẹ́ ṣe ni gbogbo ẹ̀yin ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ ẹ dàgbà tẹ́ ẹ dánú tí Ọlọ́run fún yín ní grace tó bẹ́ẹ̀ yẹn rí ẹlòmíì 90 85 Ọlọ́run fún gbogbo yín ní grace ẹ dàgbà tó yẹn ẹ̀dẹ̀ nírò ó tẹ̀ kí wọ́n pa ilẹ̀ Yorùbá run nítorí ìmọ̀tara tiyín nìkan ẹ fẹ́ kí wọ́n pa orílẹ̀-èdè Yorùbá run ẹ fẹ́ kí wọ́n pa ọmọ Yorùbá run so nǹkan tẹ̀ ń ṣe nìyẹn gbogbo yín pátápátá bẹ́ẹ̀ ṣe wá dàgbà tó yìí tọ́lọ̀ fún yín ní grace yìí ẹ̀mí yín gùn
ṣe rí ẹ̀yin ẹ̀mí yín tó gùn yẹn ẹ tẹ́ fi ṣẹ̀sìn ni ẹ̀sìn ló máa gbẹ̀yìn yín ẹ rí aṣọ yìí yín ti fàya lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá aṣọ yìí yín ó ti fàya ẹ ti wọ́n sọ àbùkù ẹ ti wọ́n sọ ẹ̀sìn ẹ ti wọ́n sọ ìtìjú gbogbo ẹ̀yin tẹ̀pẹ̀rẹ̀ yín ní elite gbogbo ẹ̀yin tẹ̀pẹ̀rẹ̀ yín ní ọ̀bàyéjẹ́ gbogbo ẹ̀yin tẹ̀pẹ̀rẹ̀ yín ní olóṣèlú ẹ ṣẹ̀sìn gbẹ̀yìn ayé yín bó ṣe rí fún gbogbo yín nìyẹn ẹ ṣe ìyá mi ẹ káàbọ̀ bàbá mi kí ẹ ti tọ́ nìyẹn ẹ káàbọ̀ mọ́ ẹ ṣé o. ok ma ẹ dáhùn ma ok Ìrọ̀mí ó yẹ jẹ́ àpò ẹ ti rí i pé today is the calling day and èpè day for China so calling day tó jẹ́ ọ̀rọ̀ màmá báwo ló ṣe yé wa sí bàbá tìyá wa ọ̀rọ̀ màmá lálùbáríkà ìyá ìrọ̀rùn ló bá dé báwo ló ṣe yé wa sí bàbá tìyá wa ẹ jẹ́ kí a ṣe kí ni ká pè báwo ni ọ̀rọ̀ ìyá rere ìyá lálùbáríkà báwo ló ṣe yé wa sí ẹ jẹ́ kí a pè ẹ jẹ́ ká pè báwo ló ṣe yé wa sí o ẹ jẹ́ ká pè ẹ jẹ́ kí ìpè kó máa gorí ìpè ní torí pé ìran wa ni ẹ jẹ́ ń gbé síbí ẹ̀pẹ́ network kípè kó máa gorí ìpè ní fún wa láti wò pé kẹ́ wo nǹkan ewu tí Ọlọ́run tó gbé fún wa dá ẹ jẹ́ ká pè o nígbà tá a bá ń dúró fún pè ká tó fìyẹn tó sọ eléyìí sí ká tó play ti màmá wa tí à ń play lẹ́ẹ̀kan tó ń ṣàlàyé kinní fún wa ṣùgbọ́n kí n tó lọ sí ẹ jẹ́ lọ sí bíbá inú ká lè tún farabalẹ̀ gbọ́ ti màmá wa lẹ́ẹ̀kan sí mi jẹ́ ń sáré ṣe eléyìí fún wa kí wọ́n á fi gbọ́ ti wa sí. Think Yoruba first to join the dedicated loyal strong and bold indigenous Yoruba people security team IYPST contact states of Idori and Old Oyo Empire +234 905 873 4311 +234 905 873 4311 tàbí state of Orule and Olumo +277 83 79 5511 +277 83 79 5511 state of Ibadan +234 916 338 7473 state of Ibadan +234 916 338 7473 state of Eko and Iragbeji +233 54 697 2631 +233 54 697 2631 notes WhatsApp message only òun ni tẹ́bà dẹ̀ náà intro ẹ jẹ́ kí a wá èèyàn tó ẹ pé bàbá wa ṣe tàbá sáré wílẹ̀ gbogbo ẹjọ́ fún mi fẹ́ sáré lo fóònù ẹ jẹ́ ká ṣe tàbá dẹ̀ wọ́n ti ń ṣe ẹ jẹ́ ká rántí pé orúkọ yín ìpínlẹ̀ tí ẹ wà àti nọ́mbà yín ẹ lè forúkọ sílẹ̀ báwo lè ṣe fẹ́ communicate pẹ̀lú yín orúkọ yín kí ló bá ẹ dúró tó fúnra yín màmá ti bá wa gbé bó ṣe kó gbé Elédùmarè ti ràn wọ́n lọ́wọ́ láti bá wa yọ wá kúrò nínú ibi yìí wọ́n ti ṣe bó ṣe ní ìbámu tí Elédùmarè fẹ́ láìsí jà láìsí tẹ̀jẹ̀ sílẹ̀ gbogbo tó bá fẹ́ tàjẹ̀ sílẹ̀ máa dé bá ìlú ẹ̀ kò ní rójú ráyè rọmi Chinese ò ní rójú ráyè àti olórí burúkú tó ẹ̀ kúrò lórí ilẹ̀ wa wọn ò ní rójú ráyè bọ̀ láti ṣe lédè ọmọ òkè rọmi ẹ jẹ́ ká pè ẹ jẹ́ ká gbọ́ ti màmá wa tí à ń gbọ́ lọ. a kí gbogbo ọmọ IYP ti orílẹ̀-èdè DRY a dẹ̀ kí wa kú ìpalẹ̀mọ́ àyájọ́ ọjọ́ ayọ̀ wa tí ó ń bọ̀ lọ́nà ìyẹn ti orílẹ̀-èdè DRY ọjọ́ náà bá wa láyọ̀ a ní kí a tún rán wa létí bí a ṣe máa fi orúkọ sílẹ̀ lórí wẹ́bsáìtì wa ìyẹn wẹ́bsáìtì wa ti orílẹ̀-èdè DRY www.democraticrepublicoftheyoruba.dry.com tàbí www.democraticrepublicoftheyoruba.iyp.com tẹ́ bá kílíkì lórí ìkan nínú méjèèjì kì í ṣe méjèèjì lẹ fẹ́ lọ forúkọ sílẹ̀ sí ṣùgbọ́n ẹyọ kan níbẹ̀ lẹ máa fi orúkọ sí ẹ kílíkì lórí ẹ̀ ó máa gbé yín wá sí orí wẹ́bsáìtì tó bá gbé yín débẹ̀ ẹ yẹn wọwọ́ ọ̀tún tí ẹ ti máa rí àmì blue blue yẹn dẹ̀ ní ìlà mẹ́ta funfun ní inú
ẹ kílíkì lé lórí á gbé yín wá síbi tí ẹ tún ti máa rí àwọn àkọsílẹ̀ kan níbẹ̀ ṣé wá rí àkọsílẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin tí ń ṣe services and information ìyẹn ni ẹ máa ti fi orúkọ sílẹ̀ ẹ má tẹ services and information yẹn gangan tẹ bá gbọ́wọ́ lé òun gangan ọ̀tọ̀ ní nǹkan tó máa gbé wá fún yín ṣùgbọ́n tẹ bá wo wájú ẹ rí àrò kan tó dojú bolẹ̀ àrò tó dojú bolẹ̀ yẹn ẹ̀yin gbọ́wọ́ lé ẹ rí i pé àrò yẹn ti mú òdo kan sórí ẹ̀ ó ti ní òdo kan lórí ẹ fà á fóònù yín sókè báyìí ẹ sún sókè tẹ bá wá wọ ọwọ́ ìsàlẹ̀ ẹ rí ibi tí wọ́n kọ land to indigenous Yorùbá people IYP wọ́n bracket IYP yẹn land to indigenous Yorùbá people ẹ kílíkì lérí ẹ̀ ẹ bá kílíkì lé á gbé yín wá sí ibi tí ẹ ti fẹ́ fi orúkọ sílẹ̀ ẹ ti rí báyìí ó béèrè fún orúkọ wa kejì ìyẹn orúkọ àárín tí ń ṣe lẹ́yìn ẹ̀ ó tún béèrè fún orúkọ bàbá wa tàbí orúkọ ọkọ wa tí a bá ń jẹ́ ìyẹn àwa tí a tó jẹ́ pé orúkọ ọkọ à ń jẹ́ àwa tó lè jẹ́ orúkọ bàbá wa la ṣì ń jẹ́ náà lọ́kùnrin lóbìnrin à á fi síbi sọ́ọ̀nì ṣe wá rí ibi tó ti béèrè fún ọjọ́ orí wa à á kọ síbẹ̀ ibi tó ti béèrè fún pé ṣé ọkùnrin ni wá tàbí obìnrin ẹ jẹ́ ká choose ṣé ọkùnrin ni wá àbóbìnrin ẹ̀rí èmi ń sìn obìnrin ni mí mo kílíkì lórí female ẹ ti rí báyìí place of birth wa ó béèrè fún ibi tí wọ́n bí wa sí ṣé Èkó ni ṣé Ọ̀yọ́ ni ṣé gbogbo ẹ̀ àwa la máa kọ ibi tí wọ́n bí wa sí nínú state yẹn ibi tí wọ́n kọ place of birth sí home address a kọ àdírẹ́sì ọ̀dọ̀ wa a kọ sí ojú ibẹ̀ yẹn ṣé wá rí ibi tó kọ state of origin sí ìyẹn state of ni wọ́n kọ sí ibẹ̀ ṣùgbọ́n state of origin wa ìlú abínibí wa ibẹ̀ a máa kọ sí ojú ibẹ̀ email address wa a kọ síbẹ̀ ṣé wá rà wọn bí tó ti béèrè pé are you between age 21 to 40 tó bá jẹ́ yes or no ẹ click lé ibi tí wọ́n kọ do you have 3 or 4 generations of your parents as indigenous Yorùbá people ẹ kọ síbẹ̀ ibi tí wọ́n ti béèrè ṣé ẹ ní yes àbí no that's orúkọ tí àwọn tí màmá ní ká lọ wá nígbà yẹn orúkọ bàbá wa àti bàbá tó bí bàbá wa tí wọ́n ní ká béèrè fún ìyẹn ní 4 generations wa ẹ fi síbẹ̀ ṣé ẹ ti ní àbẹ́ ẹ̀ tí ní ẹ tẹ yes àbí no nínú méjèèjì lẹ́yìn ẹ̀ èyí tó tẹ̀lé ní I lágbájá báyìí hereby agree that all the information given above is the truth ẹ kílíkì sí bíbẹ̀ amú àmì blue wá wípé ẹ fi ọwọ́ sí nǹkan tí ẹ̀yin lẹ kọkíní tó dẹ̀ jẹ́ òtítọ́ ẹ kọ síbẹ̀ dé ìgbà tẹ́ ẹ ṣe ìyẹn tí ẹ fíìlì fọ́ọ̀mù yìí ẹ fi ìyẹn náà síbẹ̀ ṣé wá rí ìtò pàpàǹbarì tí a fẹ́ tún jẹ́ kó yé wa ní ibi tí wọ́n kọ your signature sí ṣé níbi signature yẹn a nídìí láti lo báírò àbí nǹkan kan bó jẹ́ èka wa náà ni la fẹ́ fi ṣe ibi funfun tó wà nísàlẹ̀ tẹ́ ẹ bá wò ẹ rí èka mi mo fẹ́ fi ṣe o òun lélẹ̀ pé a fine a kò máa sign síbẹ̀ then ẹ máa tẹ send torí pé mi ò tí ì tẹ̀ ẹ́ tán mi ò jẹ́ ń tẹ send yẹn ẹ fi ránṣẹ́ sí orí website. send yẹn ẹ fi ránṣẹ́ sí orí website. ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kálẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. so ẹ jẹ́ kí ẹ gbélé sí so. pé ibi ẹ lọ gbé tìmí wá ẹ pé bàbá àtìyá wa.
ẹ jẹ́ ká pẹ́, ẹ jẹ́ ká pẹ́, ẹ jẹ́ ká pẹ́, à ń dúró fún pé o bàbá àti ìyá wa, ẹ jẹ́ ká pẹ́. Ṣé ẹ jẹ́ n fi ẹran wá kíní. Ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká ṣe bá fún Elédùmarè. Ẹ jẹ́ ká bàbá àti ìyá wa, ìpèdè leléyìí, kò lè pè fún olórí burúkú tó yàn kó ìṣù lórí ilẹ̀ wa, kọ́run bá wa mú, kó lù ú pa, kó lù ú yámayàmá. Eledumare ọwọ́ má ṣe gbé ọṣà ìlú. Yaba ṣẹ́gun fún àwọn ọmọ yìí. Ẹ̀ka ẹsẹ̀ ní tẹ́dùmarè. Ìmúlẹ̀ ọ̀bọ̀ ọ̀bọ̀. Ìmúlẹ̀ sí ìdíje náà sí Yorùbá People of Democratic Republic of the Yorùbá.
ẹ dìde. Alálẹ̀ Yorùbá òkè sí iná. Akíkanjú ẹ dìde. Òǹdó. Ògùnà. Olùlàkàyè. Ọ̀ṣìnlóge. Olómìnira fẹ̀jẹ̀ ìdìwẹ̀gẹ̀. Ajẹ́ ọ̀tá ilé Yorùbá ní kò ìwẹ̀gẹ̀. Ojú kọlọ́bìtì kọlọ́bìtì kọlọ́bìtì. Ojú kọlọ́bìtì kọlọ́bìtì kọlọ́bìtì. Egora nílẹ̀kẹ̀ dìde. Ọmọ aládé kẹ́sì iná. A ní akínkanjú ẹ̀ dìde. Ẹ dìde ayé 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 ayé. Ṣàngó. Olùkóso. Ṣàngó. Olùkóso. Ṣàngó. Olùkóso. Ayọ̀rọ̀ iná àtàtà yẹrí àní. Ìyá lójú iná kẹnu. Olùkóso ayọ̀rọ̀ iná. Ọmọ aládé kàìsí ló ẹ dìde. Egungun ilé, ọ̀ṣà ilé o. Egungun ilé o, ọ̀ṣà ilé o. Ilé Yorùbá kẹ́sì ló gbé. Egungun ilé ní dídé. Akíkanjú ọmọ Yorùbá ẹ dìde. Èṣù lálẹ́ o, èṣù lálẹ́ o, èṣù lálẹ́ o, èṣù lálẹ́ o. Òjìrì ọkọ. Èṣù lálù ẹ̀rọ oríta mẹ́ta mọ́ta. Ọmọ aládé kẹ́sì inú. Ẹjọ́ rà nílé kégidé. Adìde sí ọ̀rọ̀ ọmọ aládé. Omi kò gbọ́dọ̀ kẹ́yìn bọ̀. Ibi mọ́ mú ìwà ìpìsìtìlẹ̀ lẹ́nu. Ọlọ́run ṣèké jáwé. Ọlọ́run ṣèké jáwé. Ẹgbẹ́ ra nílé dé dídé. Ọmọ aládé wà ní káàkiri lọ́kọ̀ yìí. Ọ̀gá inú ilé tí àmúlísí mọ́ fẹ́ táwọn ọmọdé. Ọba ẹ̀dá ìdè ọmọ aládé. Ọjọ́ àgbà ìbùjá wa. Akíkanjú ẹ dìde. Akíkanjú ẹ dìde. A ní akíkanjú ẹ dìde. Akíkanjú ẹ dìde. Àníkẹ́sẹ́ yìí agbára kú ikú democracy. Republic of the Yorùbá. Akíkanjú ìyẹn lálùbáríkà. Akíkanjú ẹ dìde tán. Ṣe olórí burúkú Chinese fúfúdè tó gbalẹ̀ Haúsá láti tẹ́nígà lọ́hùn-ún. Gbogbo yín náà tún ní òun náà wọ́n ń bímọ sí káwọn minority káwọn di minority lórí ilẹ̀ wọn onílẹ̀. Àbẹ́ẹ̀ rí oríṣiríṣi gbogbo ọ̀tọ̀ tí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó ọ̀run máa gbogbo yín. Chinese ayé ẹ̀ ti polúkúmuṣu láti wákàtí yìí lọ. Olórí burúkú Dangote náà ni ẹ wo fọ́tò yẹn bó ṣe ń wó pa àwọn èèyàn nìyẹn lórí ilẹ̀ yìí. Olórí burúkú ẹ Ṣínkó àjèjì mélòó ló ti lọ wó ló ń fi tírélà pa àwọn ìyáàlú èèyàn kó polóyún kó pa gbogbo ẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí ìlú ṣọ́ọ̀ṣì kámbọ̀n èèyàn kó sórí gbogbo ilẹ̀ onílẹ̀ yóò débẹ̀ Ṣínkó. Aliko Dangote, your drivers are using Dangote trucks to kill innocent people. Bó ṣe ń ṣe nìyẹn. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí wọn gbé lọ ilé ẹjọ́. Kò sí nǹkan tó ṣe àṣẹgbé lórí ilẹ̀ onílẹ̀. Kò ní sunwọ̀n fún gbogbo yín olórí burúkú tẹ̀yìn cruise lórí ilẹ̀ wa. Ẹ fi ìgbẹ́kẹ̀lé yín sí olórí burúkú Chinese ẹ̀jẹ̀ máa ṣe orí burúkú pọ̀. Enough is enough. In this now Yoruba people boycott all Dangote products. The boycott.
àṣẹ Olódùmarè ọba ìjíkí ti jáde. Ọ̀run gan á jẹ́ kí gbogbo ẹ̀ kó máa jẹ́ ohun ìnira fún yín. Ó máa rìn yín lára gbogbo ó máa bẹ̀rẹ̀ sí máa rìn yín lára ni láti máa rí gbogbo nǹkan product ẹ̀ láti tẹ̀lé ìdọ̀bọ̀ òkè. Stop buying Dangote products. Stop using Dangote products. Buy the alternatives. Buy the alternatives one. Ẹ má wò gbogbo wọn kò pẹ́ mọ́. Olúwa ṣe ńlá fún wa. Gbogbo àwọn tó gbé kalẹ̀ tó ta nǹkan fún yín yìí. Ẹni tí wọ́n bá jọ ṣiṣẹ́ tó jọ jókòó pọ̀. Ẹni tó lóun pààyàn millions of people. Ó gain billions of people. Òun ni wọ́n jọ ń ṣe tó jẹ́ wíwọ̀de. Ṣebí yín safe? Olórí burúkú ìṣinkọ́nà tó ń support ìdóṣe Samco Nigeria. Ẹ̀rí nǹkan tá a fi wọ̀nyí. Níbi táwọn èèyàn ti ń ṣèṣì wọn pé ó ń yọ àwọn lẹ́nu. Ó ń yọ organs àwọn èèyàn. Ìlú wo ló sáyìn organs bó ṣe ìlú Samco Nigeria? Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe ìran mi. Eléyìí ò ń ṣeré. Ẹ ti wáyé yìí náà Ọlọ́run ló dá yín. Ẹ má jẹ́ àwọn èèyàn ráìdì yín. Ọlọ́run ti gbà yín. Ẹ dìde tán láti protect ilẹ̀ yín. The Bible bit wà láti put it into place. Káwọn náà dìde tán láti protect it. Because tó bá protect ẹ̀mí àti àwọn ọmọ tá à ń bí. Torí àwọn olórí burúkú yìí kan wa lọ́rọ̀ ojúmọ́. Kọ́lọ́run Elédùmarè kó bá pa wọ́n rẹ́ bó ṣe pọ̀ tó. Ẹ stop bá òun nǹkan wọn. Ẹ stop ẹ̀. Nǹkan burúkú ló fi ń ṣe fún yín. Ẹni tó ń pa yín tẹ̀ ń jẹ oúnjẹ. Ẹni tí ò fẹ́ kẹ́ rí mú ẹni tó fẹ́ gbalẹ̀ yín lẹ̀ ń jẹ oúnjẹ. Ẹ jẹ́ kí nǹkan kó yé wa. Rán mi. Èdùmàrè dúró ti wà ìpè là ń dúró dè o. A máa dúró fún ìṣẹ́jú mélòó kan sí. Tá bá ti rí, a máa fi yẹn ṣe lọ bàbá ti yá wa. Ṣé gbogbo ọ̀rọ̀ màmá yé wa ni? Àárín wa ká tó pè. Màá dúpẹ́ lọ́wọ́ bàbá ti yá tó pè. Èdùmàrè á máa pèsè fún yín o. Gbogbo ẹ̀ tẹ́ fẹ́ pè náà tó yẹ pé olórí burúkú iṣẹ́ Samco Nigeria ló kọ̀ sí Elédùà ọba òkè. Kò pẹ́ mọ́. Kò pẹ́ mọ́ ìyá náà ti dópin. A ti jagun mólú. A ti borí àwọn ọ̀tá. Kò pẹ́ mọ́ ìran mi o. Boycott gbogbo nǹkan olórí burúkú wọn tí wọ́n kó kéde sórí ilẹ̀ yìí o. Ẹ boycott ẹ̀. Ẹ ṣe pípẹ́ ẹ̀rí mọ́. Ó lè máa jẹ́ ohun ìríra lójú gbogbo àgbáyé láti wákàtí yìí lọ. Dangote gbogbo jẹ́ do ìríra gbogbo àgbáyé láti ti Elédùà ọba òkè. Dangote gbogbo nǹkan tó ti kó lórí ilẹ̀ wa. Tó tún wá bẹ̀rẹ̀ sí wá ṣe kà fún wa. Gbogbo nǹkan tó gbogbo ó di ohun ìríra. Chinese ẹ di ìnira sí gbogbo àgbáyé. Ayé yóò kò tún gbé ní gbogbo bí tẹ́ ti jí nǹkan dé àwọn ẹni tó ní nǹkan máa dìde sí yín láti ti Elédùà ọba òkè. Máa dìde sí yín lọ́ba tó pọ̀ nígbà tí a gbà torí pé Ọlọ́run ló yé mi ni. Ó ní ká bèrè wọ́n yóò fún ní ká wá kíra yóò ní ká kókò wọ́n yóò ṣe. Ó ní ẹ wá mi ẹ̀yin tèmi. Ẹ wá mi ẹ̀yin tèmi. Èmi lọ́ba ẹni tí ń sì tí kò gbowó. Àwa gbọ́ ẹwọ́ Ọlọ́run mi torí pé wọ́n la fi ṣẹ́gbẹ́ kẹ́lẹ̀ ìwọ ní àfààní tó mi wọ́n ló dá wa ló mọ wá ìwọ ló fẹ̀mí yèsí wọ́n ló dá sórí ilẹ̀ wa lọ sí lónìí àlọ́ bá Chinese ká máa lọ yọ lẹ́nu àbí ká lọ àṣìbókù dandan kó lọ sọ èdè wa kò dẹ̀ sí èdè lédè bí kò ṣe èdè tiẹ̀ tó bá sọ pé kí ìlú Samco Nigeria tó ń ṣe ìlú tó fi ń pààyàn ọ̀run pé kó máa insist lọ ọ̀run apẹ́rùn olórí burúkú. Ẹ dìde tó ẹ̀rọ mi nígbà ṣe à ń dúró bí àyè lè rí àbàbá tiẹ̀ wá bí ọ̀yìn lè pè so òun là ń dúró dè o kí n tó wá orin kan sí tá bá fi yẹn tá bá fi ń dóde yìí tá bá fi ń dóde yìí ká máa wá orin míì sí. Akíkanjú ẹ dìde tó fúnra yín torí títí yín ni power to the people màmá ṣe fún yín lánàá north àti south òun ló wà tẹ́lẹ̀ àbí north àti south ó di pé lùgádì nìkan dàpọ̀ wọ́n dàpọ̀ àbẹ́rẹ́ wọ́n dàpọ̀ ìran mi ṣe rí bẹ́ẹ̀ tó ń ṣe region tó pé ọkọ̀ gbogbo nǹkan sí center kí ló dé nǹkan oníǹkan ẹ wá fi rọ́ọ̀nù north ẹ fi rọ́ọ̀nù ìlú tiyín náà kí ló dé tẹ wọn abáyọ̀ lè ṣe ìlú ẹ̀ tẹ́ ẹ lè dúró lu yín ṣáwọn tó nílùú ọ̀sán páwọn ò lè ṣe ìlú wọn ni ẹ kógun wá ẹlù wọn pópó ẹgbà nǹkan wọn tó bá dẹ̀ sí àwọn olórí burúkú tó pera wọn lọ́ba tó ń ṣọba tó pé system of government lọ́ba kò ń ṣe kò sínú culture system of government ni káyé lè dáná ṣe wà ń bẹ̀ kọ́ lè mójútó aráàlú ni kò ṣe pé kọ́ wà bẹ́ẹ̀ kọ́ dèrè democratic là ń rán tẹ́lẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ power to the people tẹ́lẹ̀ bó ṣe rí bẹ́ẹ̀ gan àwọn èèyàn wá gan wọ́n yìí dìde pé irọ́ kó lọ gbé nǹkan jẹ tó bá ti ṣe nonsense ṣé irọ́ mi olúwa gbà wá tán ni o kò sí system government lọ bá o ẹ má jẹ́ kó bá fi búrẹ́dì kò mí lọ́bẹ̀ jẹ́ o àwọn amúnisìn ló ń lò wọ́n wọ́n mọ̀ pé àwọn ti yọ ọ́ kúrò mọ́ ń lò wọ́n torí pé ẹ gbójú lọ́ba ẹ gbójú lọ́lọ́run ta lọ́ba tí kò ṣe Elédùmarè
ẹ jáde dé tán fúnra wa ọ̀rọ̀ mi mo ń wórí nǹkan bóyá ká fi dúró díẹ̀ ni o èmi wò bíá ẹ máa pè so nígbà tí bá ń dúró kí n wá orin kan sí tí a lè pè sí bàbá tìyá wa. ẹ jẹ́ ká pè orin mò ń wá o ẹ jẹ́ orin. Wind of change. Wind of change. Wind of change and democratic. Wind of change in the. This is a wind of change. Wind of. There's a wind of change. Wind of change that blows all over and recognize. Yoruba people of democratic Republic of the Yoruba. Names of our states in democratic Republic of the Yoruba. Former Oyo State is now state of Ibadan. Capital is Ibadan. Ibadan is the capital of democratic Republic of the Yoruba. Wind of change. Wind of change. Former Lagos State is now state of Ego. The capital is Ikeja. Wind of change. Wind of change. Former Ogun State is now state of Olumo. The capital of Bukuta. Wind of change. Wind of change. So let's embrace it. It's a wind of change. Wind of change. Wind of change. Former Ondo State is now state of Idenro. The capital is Ondo. Wind of change. Wind of change. Former Sun State is now state of Aragbiji. The capital is Aragbiji. Wind of change. Wind of change. Former Rikiti State is now state of Olumo. The capital is Ikeda. Wind of change. Wind of change. Former Kwara and part of Kogi states are now state of Oyo Fire. The capital is Ajeba. All cities, towns, suburban democratic Republic of the Yoruba will be developed with good roads, network, electricity. This one is a new dawn with the wind of change. Let's embrace it.
Welcome to the new state of Abadan, which is the capital of democratic Republic of the Yorùbá, state of Iko, state of Olumo, state of Edane, state of Arabici, state of Orole, state of Orole, state of Orole, state of ti gbọ́ state wa ló ti sọ yẹn irọ́ mi àmọ̀mà ní rí jù báyìí lọ ṣe fún wa ẹ jẹ́ ká ṣe bọ́lọ̀ ṣe dá wa lolúwa dá padà sí nǹkan tó jẹ́ kí ìyà máa jẹ yín àwọn amúnisìn ló ti wá fi bájú ẹ̀ wọ́n ti kógun wá wọ́n ti kó nǹkan wá tí Chinese náà ṣe kó tiẹ̀ wá báyìí tó fi ń gbá àwọn èèyàn tó náà dẹ̀ gba sovereignty tiẹ̀ tó ò ṣèdè elédè òun ló ṣẹlẹ̀. Governors in democratic government rate as most senior state government official with no commissioner, no right to issue contract, no right to sign check for any reason, no right to large number of personnel, no right to abuse of state fund, no wastage, no abuse of power, etc. You see, ẹ wá dúró nǹkan tí Ọlọ́run Elédùmarè máa bá wa mójútó. Gbogbo right wa kó má bàa sí tí gbogbo nǹkan burúkú bá ò bá sí kò ní sí pé àwọn èèyàn kówó jẹ dẹni ilé ayé amnesty ẹ̀yin lẹ lówó màmá sọ fún yín pé owó tẹ̀ ń san yìí ẹ̀yin lẹ ní ẹ̀yin lẹ ń san tax lẹ ń san gbogbo èyí tó ẹ lójú power to the people because you own this power and your money torí pé ibòmí màmá fi ṣe example pé níbòmí tó bá lọ gbéyàwó ẹ lọ síbi kan á bè lọ ẹgbẹ́ ṣé kò ń ṣe owó wọn ló lò rí bẹ́ẹ̀ yẹn ẹ̀yin lẹ lówó ó wá jẹ́ pé wá rò bí àwọn olórí burúkú tó encroach àwọn ẹnu kékeré gbé síbẹ̀ tẹ́lẹ̀ pé kọ́ máa lọ bá yín ṣe kí Chinese máa wá góòlù yín kọ́ wá ògbó kan pa yín sáyìn náà gas kan pa yín dànù kan promise wọn pé ìdílé wọn nìkan ṣé Chinese ló promise yín pé ìdílé yín nìkan ní ayé yín máa parẹ́ ni àti Chinese ṣé kí ìdílé wọn nìkan wọ́n fà ọmọ ọ̀tá gbogbo wọn bribe gbogbo wọn lọ kí ìdílé wọn dẹ̀ lọ pa fún wọn bèrè lọ́wọ́ jẹ fúfúdè
lọ́wọ́ Sókótó Kalibá tàbí kí ló Kalibẹ̀ tàbí kí ló tán ṣe ní Sókótó tó wá láti Senegal Fòfúdè tó gbalẹ̀ Haúsá béèrè pé bíbo ló ti bẹ̀rẹ̀ tọkàn máa dédé ṣé kò ṣe pé wọ́n máa fàbọ̀wọ̀ kọ́rọ́ yìí wọ́n ti wọ̀ wọ́n láàrin wọ́n ti wọ́n ṣeré wọn kó tó pọ́n ṣe kíní wọ́n ti parọ́ mi fún wọn náà irọ́ mi ẹ jẹ́ ká ṣe tọ́jà dìde Olúwa ti bá wa ṣe é ní ìrọ̀rùn tí ò lágún lọ dìde tán láti protect divine property gbẹbí kíbi tó ní kálukú wá wà kí là ń kówó jẹ fún pàdé pé máa ṣiṣẹ́ máa gbowó yín ẹ ní kó fọkàn balẹ̀ tó bá gé pèrè ló jábọ̀ ẹ rí gbogbo kò kí káfọ́ tó ṣe torí òótọ́ ló ń gbórí dèdè lékè òun lélẹ́yìí kò sí pé fẹ́ di gómìnà ọmọ yín fẹ́ di gómìnà ṣe máa ló 20 billion bó lè ti fẹ́ lọ rí yẹn bí kò ṣe pé máa lọ ṣẹ́ṣọ́ ẹ máa lọ pa ọmọ yín kan ẹ̀ tó máa fi ṣe nǹkan kò ní sí ẹ̀ bọ́lá ṣe dálé ayé ọlọ́run mú kó kí nǹkan yẹ bá ti pín wá ní gbogbo nǹkan takùn máa gbé tá máa jẹ́ kó gúrò dáadáa bó ṣe kó máa gúrò òun ló wà nílẹ̀ ìran mi ẹ jẹ́ dìde tán àdèrè jù báyìí lọ chinese la fún lépèlé ní àdèrè pé ká kọ́ báwo lọ̀rọ̀ mo máa ṣe yé wa pẹ̀lú gbogbo àlàkalẹ̀ nǹkan rere tó ló wá ṣe fún wa tó pẹ́ ńlẹ̀ ẹ bá dìde tán gẹ̀rẹ́ ńlẹ̀ tó ló wá ṣe fún wa. ìjà dìde tán ti ràn wá o olúwa ló ṣe o kò ṣe nìyẹn tó bá jẹ́ ènìyàn ni ẹ mọ nǹkan tí wọ́n máa ti ṣe ìran mi ìjà dìde tán fún ràn wá o so àdèrè jù báyìí lọ bọ̀ ó jẹ́ ń gbé ti fẹ́ràn ìpè tá a fi sọ fún wa kí n gbé sí kí a lè máa fi yẹn lọ lágbọ́dọ̀ lọ láyọ̀ la máa ríra lọ́la o ogun tó lówó bá ti ṣẹ́ fún wa pé nímọ̀ Chinese ó ti parẹ́ ọ̀rẹ́dì o torí pé ó gbógun ti wá ó gbógun ti ẹni àmì òróró Ọlọ́run ibi òní kò ní tán ní ọ̀dẹ̀dẹ̀ ṣínkó ò tún ní ìsinmi mọ́ o gbogbo nǹkan tó fèrú kójọ nǹkan tó kójọ àti wọ́n gan fún ara tó rò fẹ́ ṣiṣẹ́ ṣe gbogbo ẹ̀ ti polúkú muṣu láti wákàtí ìlọ o bẹ́ẹ̀ ni ìpè ti jáde àṣẹ ti gùn ún fún ṣínkó ò táyè mọ́ o kò tún ní bá ti ṣe kò tún lọ́nà gbogbo bẹ́ẹ̀ ni o bàbá ìyá mi bẹ́ẹ̀ ni ó dọ̀là so láyọ̀ la máa ríra lọ́la k'Ẹlẹ́dùmarè bọ̀ òkè kó bùkún fún orílẹ̀-èdè wa Democratic Republic of Yorùbá ó dàbọ̀ bá ti yá wa ó dàbọ̀.